má bínú pé tó ọjọ́ mẹ́ta. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi kan tó pè mí, kódà mo fẹ́ lè ní àfẹ́ ní ètò léni mọ́ bí ṣe plan, but tíyàn bá gbarú kọ́ọ̀lù bẹ́yẹn á jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ yàn. Ẹni tó pè mí ní Mr. Koiki, òun ní kóun gbúrò mi ni pé ó tójọ́ mẹ́ta táwọn rí mi lórí live. Mo ní kò sí problem, àlàáfíà ni mo wà. So mo kí bra mi yẹn dáadáa, àti Nàìjíríà ni wọ́n ti pè mí pé tójọ́ mẹ́ta páwọn gbúrò mi pé everything ṣàwọ̀ okay. And when you get those kind of calls, it also means that lóòótọ́ tá a bá wà off, àwọn kan máa ń miss program wa, tá a bá dẹ̀ wà on náà àwọn kan ń miss ẹ̀. So it's vice versa. Social media dẹ̀ kúkú busy, so tí n bá sí live èèyàn mi pé the world has ended. Èmi lèmi ò sí ní live, àwọn tó ń ṣe program ń ṣe program, àwọn tó ń ṣe fracas olúkálukú ní tó ń ṣe. So àṣà dúpẹ́ pé èyí táwa stick lé lórí àkúrò níbẹ̀. Mo kí bàbá wa Prophet Kolios, àwọn náà gbé mi láti Nàìjíríà ní south west ilẹ̀ Yorùbá pé Mr. Koiki, àwọn ní káwọn gbúrò ẹ pé Yorùbá nation ẹ jẹ́ ká túbọ̀ intensify ẹ̀ ká má yẹ kó so wa. So ìyẹn mo ṣe àwọn ọ̀dà ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní studio, so sometimes I have to work around my family. Lóòótọ́ mo ti inconvenient one for 3 years, but èèyàn náà gbọ́dọ̀ mọ̀ pé tí family ẹ tá bá nídìí láti lo living room tí mo ti ń ṣe broadcast, mo gbọ́dọ̀ fi tèmi ní wọ́n lára torí pé mo ń ṣe Yorùbá nation. Wọ́n mọ tí mo gbé dání, kò ń ṣe pé wọ́n máa ní baálé mi ẹ má ṣe Yorùbá nation nínú pálọ̀, but sometimes I just want to have them to have their own space. So ẹ má bínú sí wa, and I've been busy as well. Mo kí brother mi Easy ní gbogbo Miami, so ẹ kúrọ̀lẹ́ o, mo kí gbogbo ọlẹ́ nǹkan sí àpapọ̀ kúkú níṣẹ́ méjì. Mo kí kọmíṣọlá kò gbọ́dọ̀ kú, ẹ kú iṣẹ́ takuntakun ní Ṣàgámù lánàá fún outreach tẹ̀ ṣe. Ọbẹ̀ Elédùmarè àtúbọ̀ jẹ́ kí ààrẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ṣe. Mo kí gbogbo ẹ̀yin yẹn wa, akọni ká wá kí náà ni. So sí nǹkan kan tá a fi máa sọ ẹ̀wọ̀n ti gbogbo èèyàn ló mọ bó ṣe ń lọ. So bí èèyàn kan bá ṣe sọ pé owó mọ bó ṣe ń lọ, gbogbo wa la mọ bó ṣe ń lọ. Bóhùn ẹ kò support, bóhùn ẹ kò má support, gbogbo wa náà lájọ máa jẹ breakfast. Ẹ kúrọ̀lẹ́ ń bẹ̀ o ẹ̀yin ará ilé, ṣé dáadáa ni mo bá yàn àdẹ̀kú bó ṣe ń lọ, kú bó ṣe ń lọ. Èwo tún ni breaking news tó wà lórí Sahara Reporter o. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú around the world. African countries pay 4 times higher loan. Ìyẹn kan tẹ́ ń sọ fún mi pé òun rí Adésínà lórí Art Talk, màá ní láti lọ wo program yẹn. Adultery food in the market, epo pupa ti wà adultery. Àwọn military náà ń wá, wọn náà ń wá Simon Ekpa bó ṣe máa extradite wá sí Nàìjíríà. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe kidnap Nnamdi Kanu lẹ ṣe máa rí Simon Ekpa ní ẹ máa waste time ara yín. Àwọn terrorist tó ń disturb ẹ díẹ̀ pẹ̀lú àwọn yẹn. Oríṣiríṣi ló ń lọ Nàìjíríà o. So kí gbogbo wa lẹ́ǹkan sí o. Mo kí ẹ̀yin bàbá wa ní Olúwa, mo kí ẹ̀yin ìyá wa, mo kí olóyè Ìgbòho àti sọ̀rọ̀ kọjá. Mo kí yín pé congratulation fún sister wa, àbúrò mi tóun náà ṣe graduation. Irú tí olóyè náà fẹ́ nìyẹn o, tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí olóyè Ìgbòho. So a dúpẹ́ fún sister wa tó graduate, olóyè Ìgbòho. Ẹ jẹ́ àgbọ̀. Bisola Sarah Adeyemo with distinction. Ìgbòho ṣá ọmọ ènìyàn. Bó ṣe ń lọ. Ẹ̀rín tó lóye náà fẹ́ nìyẹn, ntí ọmọ Adéyẹmọ náà fẹ́ nìyẹn fún gbogbo ọmọ Yorùbá, ká graduate ká wá padà ríṣẹ́ nígbà tá a bá ṣe tán. Kò ń ṣe tó wọn máa wa ọ̀kadà káàkiri, tó wọn máa wa kérúpẹ́. Olóyè Ìgbòho tóun náà fẹ́ nìyẹn.
ṣe rí pé kò wà selfish, kò nítorí pé àwọn ọmọ tòun wà nílùú òyìnbó tí wọ́n máa ní àǹfààní gbogbo tí ó yẹ kó ní kó wá sọ pé kò sí tó kàn òun. Olóyè ń ṣèyàn bẹ́ẹ̀. Ìyẹn ló ṣe ní kí gbogbo ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀. Mo ń gbọ́ program Tadeyinka grandson ṣe níjẹta, mo ti gbọ́ tán, mo ti gbọ́ 1 hour nínú program yẹn. Kí gbogbo wa ká sowọ́ papọ̀ ká lè come off kúrò nínú Nàìjíríà. Ilé àgbà báyìí torí àìmáfi gbà fúnra wa. Ẹ̀yin kẹlẹ̀ láyà bíi olóyè Ìgbòho báyìí, láyà bíi bàbá Kítóyè, láyà ebi gan láyà torí bàbá professor àwọn wà ní Benin, kúrò ní Benin, èmi wà ní London, olóyè wà ní Benin, ó ń ṣọ́tù in between Benin àti Germany, púpọ̀ nù abroad láwà, àwọn kọ̀ọ̀kan wà Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà yẹn ká máa gbé kudos fún wọn. By the end of the day, social media ó kàn máa create awareness ní tó máa gba Yorùbá nation inú Yorùbá land ló wà. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí gbogbo èèyàn mi káàkiri gbogbo àgbáyé. Mo kí ìyá tó bí mi lọ́mọ àkópalẹ̀mọ́ ọdún. Mo wá kí gbogbo àwọn mùsùlùmí tó ń bẹ ní gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ kúkú rí mi wò, gbogbo iná lẹ máa ń rí program oríṣiríṣi wò tẹ́ máa ń wò káàkiri. So it is just that tàbá jáde ó máa ń bring a spirit àwọn èèyàn dáadáa pé àwọn tún gbọ́hùn Koikimedia. Ọlọ́run àdé jẹ́ ká máa ríra wa pẹ́, Ọlọ́run ní jẹ́ ká jọra wa lójú. So a dúpẹ́ lọ́wọ́ ọmọ bàbá wa Olóyè Ìgbòho tó ṣe graduation. Kọ́ba Elédùmarè kó jẹ́ kó rí iṣẹ́ tó bá ti ń ṣe tán bẹ́ẹ̀ yẹn. Bó bá dẹ̀ pé ó tún fẹ́ lọ kàwé sí, fẹ́ lọ ka masters, fẹ́ lọ ṣe PhD, gbogbo opportunity yẹn ó wà fún níbi tó wà. Ìyẹn lọ́mọdé yẹn mọ́ ṣe ń sọ pé opportunity yóò sí nílẹ̀ Yorùbá náà, kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ gómìnà nìkan ló ń gbádùn àtàwọn ọmọ olówó. Mo rí sister mi náà, beautiful sister mi DJ Copy, ó náà tún fẹ́ lọ kàwé sí. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá máa ń kàwé ni. By the end of the day, ṣé gbogbo èèyàn ló lè ṣe bí DJ Copy náà ṣe ń ṣe? Kò possible. So lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká tún kí sister wa. Olóyè sọ pé my child in whom I am well pleased, beautiful people, be joyous with me. Ẹ jẹ́ àbá olóyè yọ. Tó bá tẹ̀ ń bínú congratulate bó tẹ̀ kọ́mẹ́ǹtì rí, congratulate ọmọ olóyè, congratulate pé òun ló dá ọwọ́ ibi dúró pẹ̀lú àwọn Fúlàní tí bàbá wa Bọ́lá Tinubu tóun náà fi jẹ president. Torí ariwo Olóyè Ìgbòho àti bàbá Kítóyè òun ló jẹ́ kí Tinubu débi tó ń lọ. Ẹ bá wa congratulate ọmọ olóyè. Ẹ sọ pé congratulation, kọ síbẹ̀, má wò mí bí orí rẹ̀ sì, kọ síbẹ̀. Torí pé wọ́n lọ yunifásitì, èmi mo ránṣẹ́ kó má lọ yunifásitì, ìbí Nàìjíríà ni kò jẹ́ kó lọ yunifásitì. Congratulate ọmọ olóyè, congratulate kò wọ́kọ́ o. Ẹ bá wa congratulate lásọ. Ẹ sọ pé congratulation, ẹ bá wa kọ síbẹ̀ congratulation. Kọ síbẹ̀ congratulation. Olóyè Ìgbòho's daughter, congratulation. Interfẹ́ máa kà ní sí ni congratulation. O lè kọ́ ní Yorùbá, o lè kọ́ ní Ìgbò, o lè kọ́ láwùsá. Torí pé tó bá jẹ́ pé àwọn ọmọ yìí takú pé dádì ní ṣe Yorùbá nation, kò sí nǹkan kan tèmi àti ẹ lè ṣe sí. Tó lóyè bá náà ò ṣe Yorùbá nation, táwọn ọmọ ẹ fún lọ́rùn pa pé dádì ṣe Yorùbá nation kankan, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè ṣe sí. Ọlá olóyè bẹ́ẹ̀ ni àtọ́lá Ọlọ́run, torí pé Ọlọ́run fún olóyè fún wa, àwọn ọmọ ẹ wá yọ̀ǹdẹ̀ fún wa. Torí táwọn ọmọ ẹ bá sọ pé kò ṣe Yorùbá nation, kò sí kankan tẹ́ lè ṣe, kò sí nothing. Ẹ kọ́ pariwo Yorùbá nation títí bó bá wọn olóyè á dá sí, tó bá wọn kò ní dá sí, tó ò bá dẹ̀ dá sí, kò sí kankan táyìn kankan lè ṣe sí. Àwọn tó ń bá wa kí ọmọ olóyè ẹ̀yin lálùbáríkà, àwọn ọmọ tí náà lálùbáríkà. Sórí ìwọ tó ń wò mí tó ní pé kò sí tó kàn ẹ ò ní kí ókú ẹ kí ló ń bínú olóyè fún? Ṣé olóyè ló bà Nàìjíríà jẹ́ ni? Ṣé òun ló bà Nàìjíríà jẹ́? Àwọn tó bà Nàìjíríà jẹ́ ò lọ mú wọn mọ́lẹ̀. Ẹ bá wa kí ọmọ olóyè, ẹ sọ pé congratulation fọmọ olóyè Ìgbòho òòṣà. Ìgbòho òòṣà náà ni
ó ná lọ́ọ̀ ló ní ẹ̀mí òun, ẹ bá wa ṣe congratulation, kò wọ́kọ́ o, ẹ kàn sọ pé congratulation ọmọ òòṣà, torí pé táwọn ọmọ yìí bá sọ ṣe mọ̀ pọ́n ọmọ yìí dàgbà, ẹ rò pé kò sí lórí social media, kò rí gbogbo ariwo tí tẹ́ fi bàbá ẹ̀ tayín, jẹ́jẹ́ ni bàbá ẹ̀ jókòó tó ń lọ tó ń bọ̀, ta ló tún pè wá, àwa ti wà lórí program yẹn, a máa fi fóònù lélúwa kiri, àtàrọ̀ fóònù náà ni irọ́ abísí nísìn, mo wà lórí live báyìí nísìn, aláyé mo wà lórí live báyìí, àwọn ọmọ yẹn nísìn, ẹ bá wa kí ọmọ olóyè, ẹ kí, ẹ sọ pé congratulation alálùbáríkà, tó bá wá ń sọ bẹ́ẹ̀ ìwọ náà máa lálùbáríkà ni, torí àlùbáríkà yẹn lolóyè ń sáré ẹ̀ nísìn, àlùbáríkà yẹn ni bàbá kí tó yẹn ń sáré ẹ̀, ẹ bá wa kí, ẹ kí dáadáa, ẹ kí ọmọ olóyè Ìgbòho òòṣà, ó ní ọmọ òun tóun wà please, torí pé táwọn ọmọ yẹn ò bá wà please sí nǹkan tí bàbá wọn ṣe, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe sí, tó bá ní dad, àwọn ọmọ olóyìnbó dẹ̀ fọ́ ní dad, orúkọ yìí la kàn ń gbọ́ ní left and right, ṣé kò sí, ẹ bá wa tẹ ìdánwò Yorùbá nation yẹn dúró, kò wá síbi tó lóye bá ti sọ̀rọ̀ ní kọ̀rọ̀ ní gbangba, a ní Yorùbá nation yẹn máa wá sí ìmúṣẹ, ẹlòmíà máa rìkọ́dẹ̀, arókò bí olóyè máa sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́, wọ́n máa rìkọ́dẹ̀ olóyè nígbà tó bá wà lẹ́gbẹ̀ẹ́ àbí tó bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n ọ̀dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló fi olóyè kẹwa ní generation tiwa yìí, mo ṣe sọ mo ti gbọ́, mo ń gbádé Yínká grandson lọ́wọ́ nísìn, kò sí program tèmi ò kí ń gbọ́, ọmọ Yorùbá ni ìyàwó mi tẹ́ná wọ́n ti release ẹ̀, mo níbo ni wọ́n wà kẹ́ látọ̀dún wọ́n ti release ẹ̀, ó sọ̀rọ̀ nípa June 12. Ẹ imagine tó bá yẹ pé gbogbo wa wà in one formation, ká wà lábẹ́ formation kan, by now a ti débi tá à ń lọ, but nígbà tí èèyàn kan bá yà sí ọ̀nà Ṣòdì, èèyàn kan gbọ́ ọ̀nà Koko Michael, àjọ máa débi tá à ń lọ, but ó kàn máa jẹ́ pé ilẹ̀ Yorùbá gangan ibẹ̀ ni gbogbo idán yẹn wà, ṣẹ́rí gbogbo eléyìí tá à ń ṣe lórí social media yìí, a kàn create awareness sílẹ̀ ni, idán gangan pa máa kúrò ní Nàìjíríà, idán yẹn gangan inú ilẹ̀ Yorùbá ló wà, ìtò bá wọn àwọn gọ́vnà ní kò sọ, mo ti ráyè tiwọn, ìtò bá wọn gọ́vnà ní kò sọ, wọ́n kàn sọ tí wọ́n ní, ṣèbí ń táwa fẹ́ làwa ń sọ fún wọn, àwọn kan ní wọ́n ti fún wọn láńtẹ́mù, ìyẹn náà ti tó, wọ́n dẹ̀ ní àwọn condemn Yorùbá nation, bí ẹ rò pé 1960 la ṣe wà ní orí yín bí orí ẹ̀jẹ̀ ìrìnàdé mọ́bẹ̀, ẹ̀yin lẹ́ máa sọ fún wa pé condemn Yorùbá nation, kí ni kàn wá pẹ̀lú àwa náà fẹ́ lẹ́ ń sọ pé condemn Yorùbá nation, idán yẹn gangan tá a máa fi kúrò ní Nàìjíríà, inú Yorùbá land ló wà, gbogbo ilé tá à ń ṣe níta ẹ ṣáà lọ máa dáwó sínú Ọ̀rànmíyàn mẹ́wàá, àìtí ní enough numbers àwọn tó ń dáwó yẹn, wọ́n ní Kóìkì báwa máa sọ fún wọn pé kó lọ dáwó yẹn, sọ yẹ kápọ̀ tún sọ̀rọ̀ fún wọn bíi mélòó kan, idán yẹn gangan, ṣèbí gbogbo ilẹ̀ ti rí fídíò tí mo jù síta yẹn, ẹ̀mí náà ní èmi mo bá bòká dúpẹ́ fún Máyégún general, mo sọ fún yín pé gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe, a kàn ń lọ ní different direction, but ibì kan náà la sì fẹ́ dé, àwọn kan ní Máyégún kò sọ̀rọ̀ Yorùbá nation, ó condemn àwọn kan, ẹ ṣàfisílẹ̀, ẹ jẹ́ kó máa create awareness tiẹ̀ níwọ̀n, àwọn ọmọ Ìgbò nìkan ló máa ń lọ gbọ́ Máyégún, ìyẹn ló ṣe ń sọ, kí ní kùn ẹ́ pẹ̀lú yẹn, àìmọye àwọn ọmọ Yorùbá ń bẹ níbẹ̀, ọ̀dọ̀ Máyégún ni mo gbọ́dọ̀ reference ẹ̀, torí program ẹ̀ ni mò ń wò lálẹ́ àná, ni mo rí tó gbé fídíò Jagaban jáde, tí Jagaban fi sọ̀rọ̀, gbogbo ilẹ̀ ti rí fídíò yẹn, ẹni tó ò bá ì tí rí níbi tílẹ̀ ṣúdẹ̀ á jẹ́ pé o ò rí lè tẹ̀lé wa, o kàn fi wá tayín lórí social media ni, ibi tó ti ń ṣe fracas yẹn ló like, èmi náà like ibẹ̀, èmi náà máa ń wà níbẹ̀ tí bá fi while away time, gbogbo ẹni tó bá ṣì ní àwọn wá àkáǹtì Ọ̀rànmíyàn mẹ́wàá, ẹ gbọ́dọ̀ ti ní by now, tẹ́ ẹ bá ní ẹ lọ sórí page wa àbí kẹ́ pè lẹ́yìn ká fún yín l'account number yẹn, but ẹ̀yin tẹ́ jẹ́ diaspora ẹ máa lọ sórí ysdm.org, ẹni tó bá nóhùn wà nílé tó ní 10 naira, mo mọ̀ pé ìṣẹ́ wà nílé o, ìyá wà nílé o, but o gbọ́dọ̀ sọ pé ò ní 10 naira, kódà ẹni tó níwèé nílùú ó gbọ́dọ̀ ní 10 pounds, ẹni tó níwèé, ẹ ṣí window omi ẹ̀dẹ̀ fi máa bò mí mọ́lẹ̀, ẹni tó ní 10 naira,
then you might as well just irú iṣẹ́ yẹn ó ti wá kọjá bó ṣe yẹ lọ. Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ní £10, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ní $10. Àní mo lọ sí church kan lénìí, ẹ mọ̀ ibi tí èmi máa ń wà káàkiri, iṣẹ́ tí journalist ń ṣe nìyẹn, máa wàkáwàká ní journalist. Ẹ kọ́kọ́ bá tún kí ọmọ olóyè lẹ́ẹ̀kan sí ká tó mẹ́nu kúrò ńbẹ̀. Olóyè Ìgbòho, adúpẹ́ lọ́wọ́ ọmọ yín tó graduate, ó kàwé tó ní kìmí lára. Olóyè ní my child, ìyẹn ọmọ mi, in whom I am well pleased, tínú mi dùn sí. Tínú olóyè ò bá dùn sáwọn ọmọ ẹ̀ kó lè ṣe Yorùbá nation. Mo wá ní kẹ́ kí olóyè Ìgbòho ẹ sì ń kọ́kọ́ comment. A ní ẹ sọ pé congratulation, máa sọ pé ò comment lé ẹ kọ bẹ́ẹ̀ kẹyẹ wò borí rẹ̀ sí. Ọdẹ tí ní kí yẹn máa búyàn. Kí ló ṣe tẹ́lẹ̀ tún kí olóyè Ìgbòho? Òun ló dá ibi dúró, òun ló jẹ́ kí Tinubu débi tó dé. Èmi sọ fún yín pé mò ń ṣàdúrà lójoojúmọ́, ẹ máa sọ pé Koiki èwo ló tún sọ. Ọlọ́run má yẹ kí Tinubu kú o, tó bá kú bàbá problem ní gbogbo wájọ wà. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Tí Tinubu bá pa ṣeré mi àti ẹ bàbá problem, ṣeré lè tó sì wà ń bẹ̀, problem yẹn a sì lè gbá sí ká push ẹ̀ jáde ká gba Yorùbá nation. Jẹ́ kí Tinubu pa wá ọ̀rọ̀ yẹn wáyé gbogbo yín, but ọlọ́run kódà pásítọ̀ kan náà tún sọ, mo rí lọ́dọ̀ Simon Ekpa, bẹ́ẹ̀ bá ń kí ọmọ olóyè Ìgbòho náà, ẹ bá ń kí ẹja ká tó máa lọ àti gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ó yá ká kọ̀ gbọ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn dárúkọ ẹ̀ nísìn. Bísọ́lá Adéyẹmọ, ẹ̀ẹ́dẹ́ bọ́yìnbó ṣe porúkọ ẹ̀, ọmọ Adéyẹmọ nìyẹn. Fine girl no pimples. Ó jọba bẹ́ẹ̀. Ẹ bá mi sọ pé congratulation yẹn mo fi kọ́kọ́ rí ná, kò gbọ́dọ̀ pọ̀ jù. Ọmọ olóyè ló ń kí ní distinction. Bàbá ní làákàyè, ọmọ ní làákàyè. Ẹ̀rí pọ́lọ̀ ń tóbi lọ́ba, Allah Akbar. Àwọn kan ní sọ congratulation, inú máa run yín náà ni. Olóyè Ìgbòho with distinction. Ó yá kí ló kà, ẹja tẹ̀lé ọgbọ́n tó kà, kí ló study. Àwọn ọmọ tí à ń torí ẹ̀ jà lélẹ̀, àtàwọn ọmọ tiyín àtàwọn ọmọ ọlọ́mọ tá a mọ̀ tọ́pọ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá àti labroad. Olóyè ní sọ pé my daughter or my child in whom I am well pleased, beautiful people. Ṣẹ́rí pé olóyè tún kì wá, ó ní èmi ni mo kàn sọ pé ẹran rí rẹ̀ sí, ẹ má bínú. Olóyè ò sọ bẹ́ẹ̀ o. Olóyè ní beautiful people. Ó ní èèyàn tó dá, ẹ̀yin ọmọ ràn mí, ẹ bá mi kí ọmọ mi. Má ṣe o, ààrẹ ni kí ọmọ olóyè Ìgbòho. Òòṣà ó tẹ̀sí ní káyé máa èèyàn ńlá. Ààrẹ ni báwa kí ọmọ olóyè Ìgbòho pé congratulation látàárọ̀, ká bèsè Elédùmarè o. Ọmọ olóyè Ìgbòho ni. Ẹ jẹ́ ń lo bágbára mi ṣe tó, mo lè lò ní kò ń ṣe pé èmi náà ni mo tó bẹ́ẹ̀. Mo lè lò, Ọlọ́run ló fi kẹ́ mi, Ọlọ́run ló fi kẹ́ mi, Ọlọ́run ló fi kẹ́ mi. Kákọ̀ kí olóyè Ìgbòho. A ní ẹ bá ń kí ọmọ olóyè Ìgbòho, ẹ bá ń kí kí ló dé? Ẹ bá ń kí ọmọ olóyè Ìgbòho. Àwọn èèyàn máa kí olóyè Ìgbòho kẹ, kò ń ṣe olóyè mú ní ẹ kí, mú ní ẹ bá ń kí ọmọ olóyè Ìgbòho, ẹ bá ń kí ọmọ ẹ. Àwọn ọmọ yẹn ti dàgbà. Táwọn ọmọ yẹn bá sọ pé bàbá àwọn ò ṣe Yorùbá nation, kò sí nǹkan kan tẹ́ni bọ́dì lè ṣe sí. Àwọn ọmọ yẹn mọ tó máa ṣe, wàá sunkún sí lọ́rùn. Pàṣẹ wàá ń kí ọmọ olóyè Ìgbòho, à ń kí ìyàwó ẹ̀ náà, à ń kí gbogbo àwọn ìyàwó wọn. Ọba Elédùmarè a bá dúró ti ilé wọn. Ìyá tó kú náà tó gba kú ó ti bá wa deliver message sọ́dọ̀ baba God. Àwa ló wá kù sí lọ́wọ́ ká ṣe kí ni, ká dúró. Kí àwọn kan tún fún lẹ́yìn ẹnu là ń dán, kí ni ẹnu náà là ń dán. Ẹ mọ̀ pé lẹ́nu bí àjàkàrà ni wá, ní kankan àwọn ò ní kankan bá gbójú lọ́lọ́run. Wàláì agbójúlé Ọlọ́run, torí wọ́n ní ẹni tó bá gbójú lọ́lọ́run táwàkálítù tó bọ́lọ́run dúró, kò síbi kan tó lè ṣẹlẹ̀ sí.
ẹ máa gbìyànjú ni, ẹ máa try, but nothing ló máa ṣẹlẹ̀ sí any one of us. Ẹ máa gbìyànjú ni, torí pé àwa ni táwà kálítù, mo bọ́lọ̀ ń dúró, ẹni tó bá dẹ̀ ti bọ́lọ̀ ń dúró kò sí nǹkan kan. Akópalẹ̀ mọ́dún abáwa láyé. Ẹ rí pé vibes yẹn ó dé nítorí máa ń táwọn èèyàn fẹ́ ní ẹ̀ka Koiki tí ẹ máa yàtọ̀. Èmi ò ń ṣe blogger, èmi ò ń ṣe vlogging, journalist làwà, sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọkàn ní sọ̀rọ̀ náà. Mo kí gbogbo ilé ẹ̀kan sí, gbogbo yín láì yọ ẹnì kankan sílẹ̀, àtẹni tó ṣe àti àti Jagaban. Èmi ò ní àwọn tẹ́mi fẹ́ sọ sí Tinubu, ẹ rí pé mo bá yín celebrate democracy lánàá, sí tó kàn wá pẹ̀lú yẹn. Bá dúpẹ́ pé wọ́n ní kankan ló máa fa sùrùtù kan jáde. Ẹ gbọ́ mi yé, sùrùtù táwọn Tinubu ń jọ ayé ẹ̀ léni tó ń jọ lẹ̀ nǹkan kan ló fa sùrùtù yẹn jáde. Ta ló mọ tó fa sùrùtù yẹn jáde? In tó mú Tinubu débẹ̀ léni, ta ló mọ tó fa sùrùtù yẹn? Ta ló lè sọ fún mi? Ta ló mọ̀? Ẹ dá mi lóhùn. Bọ́lá Tinubu tó di president léni, tó di Jagaban léni, ta ló mọ tó fa sùrùtù yẹn tó fi di bẹ́ẹ̀ léni? Nǹkan kan máa link, nǹkan kan máa lead sí nǹkan kan ni. Wọ́n ní June 12 ó dà. June 12 yẹn kò ní kankan, àkọ́jẹ́ June 12 pọ̀. June 12 pọ̀. Yan ṣánsà. Ta ló mọ tó lead sí ọ̀rọ̀ pé Tinubu di president tóun náà di into ẹ̀mọ̀ pa sùrùtù kan ló fa sùrùtù kan tó Tinubu fi débẹ̀ léni. Kí ni sùrùtù tó fà? Sùrùtù kan ló ṣẹlẹ̀. Èdè ni. Something will always happen for something to come up. Wọ́n ní 1993 election. MKO Abiola ni. Kò tó wáyé pé MKO Abiola ò gbégbá ọ̀bọ̀. Tinubu ò ní débi tó fẹ́ dé yìí. So ká dúpẹ́ náà fún MKO Abiola. Kọ́lọ́n bá wa fọ̀run kẹ́. Àṣìṣe kọ́lọ́n bá wa parẹ́. So eléyìí táwọn tó wá ń fà lọ yìí Yorùbá nation, òun náà yóò máa bí Yorùbá nation yẹn, because tí Yorùbá nation bá ní wáyé bàbá kí tó yóò ní jáde kó wá máa sọ̀rọ̀ Yorùbá nation, kò dẹ̀ ní kú kankan tó wà lára ẹ̀, àjọ máa délẹ̀ lérí ni ìyẹn bàbá yẹn, torí bàbá kí tó yè ló kó gbogbo wa jọ, àtẹni tó sá lọ sọ́dọ̀ ní tìrì, àtẹni tó ń dá ṣe tiẹ̀, ká má dárúkọ àwọn oríṣiríṣi group. Gbogbo yín tẹ́lẹ̀ kò sẹ́ni kankan tó ń jáde pé Yorùbá nation. Victor Taiwo náà ti ń sọ tẹ́lẹ̀ ládùúgbò wo, lágbolé wo, agbolé wo lẹ́ ti ń sọ Yorùbá nation. Bàbá jáde ó ní òun ò ní padà lọ kóun má lọ jíṣẹ́ fáwọ́ lọ́wọ́. Ìtò bí Yorùbá nation nìyẹn. Ìtò bí Tinubu lè ní òun ní MKO Abiola. Because MKO Abiola ló ṣàlọ́ contest tí Babangida olórí burúkú ọmọ Fúlàní ló dípò dá gbogbo ẹ̀rú pẹ̀lú àwọn Yorùbá kọ̀ọ̀kan àtàwọn ẹ̀yà tó kù. But Babangida ni instigator tó dá gbogbo ẹ̀rú. Babangida dẹ̀ ń follow. Ṣé rí ọ̀rọ̀ gbogbo wa the same thing náà ni? Mo gbọ́ Adéyínká grandson, he said a lot of things. The same problem táwa náà ń discuss lòun náà ń discuss, but òun kàn put as àwọn ni conservative, àwa kan ni liberalism àbí kinní kan tó máa ń sọ, but English tó ń dárúkọ yẹn èmi ò ń lo English, èmi á máa lo àwọn òyìnbó dẹ̀ pọ̀. Òyìnbó tó fi dá Nàìjíríà sílẹ̀ kò ń ṣe òyìnbó kan, lùgátà kan dárúkọ yẹn. Ẹ wò yìí tí mo sọ níjẹta, kódà laptop mi látijọ́ ta ti ṣe program gbẹ̀yìn òun ló ṣì wà wájú mi. A sọ̀rọ̀ nípa David Hunt, ta ló rántí? Ẹ ti gbàgbé ni lecture? Ṣé ti gbàgbé ni? A sọ̀rọ̀ nípa David Hunt, mo ní dárúkọ anybody for now, ẹ má bínú sí mi, àti wà nú ètò lọ́wọ́ báyìí, màmá kí dáadáa later. A sọ̀rọ̀ nípa former British High Commissioner Lord Tullow, ó sì wà wájú mi, kò kúrò mbẹ́. Laptop mo kàn fi sí sleep ni láti jẹ́rìn. So nǹkan kan náà ló máa padà wá bí Yorùbá nation.
because Tinubu náà sá kúrò ní Nàìjíríà for a very long time. Kódà wọ́n ní Milton Keynes ló ń gbé, ó sá 440. Òun ò ṣe dúró, ẹ̀yin tẹ́ máa ń sọ pé olóyè ò ṣe dúró yẹn, Tinubu náà ò ṣe dúró níjọ́ náà lọ́hùn. Bóyá ọmọ wa jẹ president lénìí nígbà tó bá ti páyẹ̀ níjọ́ náà lọ́hùn. Ẹ mọ èèyàn mélòó tí Abacha padànù àtàwọn tó fẹ́ pa. So gbogbo pé olóyè Ìgbòho ààrí nísìn ó ṣe kinní kan ó wá ka mọ́lé tọ́lọ́pàá méjì bá wá sínú ilé ẹ̀ tọ́lọ́pàá méjì bá wá sínú ilé ẹ̀ ìwọ bá wọn jà pẹ̀lú bọ́n lọ́wọ́. Ọlọ́pàá méjì lásán wọ́n gbébọn wá bẹ nínú ilé bá wọn jà kó wá mọ tó lè ṣẹlẹ̀ sí ẹ. à ń bọ̀sibọ́sí lórí èèyàn kan ó sá lọ ni ó ṣe kinní kan ni àfihàn àti ẹ̀ but in tó máa bí Yorùbá nation ó ti wà nílẹ̀ ó kọ̀ kù díẹ̀ kóyún yẹn kó sọ̀kalẹ̀ ni kò dẹ̀ sẹ́ni kankan tó lè mú oyún yẹn dání mọ́ torí pé ó ti fẹ́ ọmọ yẹn ti fẹ́ jáde wọ́n dẹ̀ ní tọ́mọ máa jáde gbogbo ilẹ̀ ọmọ tó máa ń ṣẹlẹ̀ ẹ máa kà sínú okùn yín in tó máa bí Yorùbá nation òun lọmọ tuntun tó fẹ́ jáde wọ́n dẹ̀ ní tọ́mọ tuntun máa dé kí ló máa ń ṣẹlẹ̀ ẹ máa kọ sínú comment section má tún yẹ kẹ́mi sọ yẹn síta mọ́. Koiki Yorùbá nation wo lẹ fẹ́ gbà àní oyún yẹn ti wà ó fẹ́ afẹ́ bí nísìnyí ni bí wọn bá lè fẹ́ bímọ wọ́n ti dé oyún yẹn àwa kan ti wá ń tú díẹ̀díẹ̀ à ń tú ní méjì ní mẹ́ta ní mẹ́rin bí wọ́n ṣe ń gba sí lọ́hùn èmi náà ń gba sí níbí Yèyé Dára Yorùbá Wuyì Lady K Ọmọlúkà Bàbá Èkìtì àròpọ̀rẹ́ Yorùbá World Media à ń tú okùn yẹn ni okùn tó fi dé Yorùbá nation làwa ń tú ó máa tú okùn díẹ̀ àmọ́ tọ́mọ yẹn bá fẹ́ jáde ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń bá jáde òun lẹ gbọ́dọ̀ lọ prepare fún pé ìgbà tá a bá máa gbé ọmọ yẹn ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa jáde pẹ̀lú ẹ̀ má bẹ̀rù o fẹ́ bímọ tuntun o ní kíyàwó ẹ kí nǹkan kó má ẹlòmíì fẹ́ bímọ báyìí oríṣiríṣi a máa ṣe ìgbẹ́ a máa gbọ́n gbogbo a máa ṣe àti baálé ilé gan mo mọ̀ gbà tíyàwó mi fẹ́ bímọ kọ́lọ́njà tún bí sí dáadáa oríṣiríṣi ló máa ṣe ẹ̀ ẹ̀yin wá fẹ́ bímọ ẹ wá ń sọ pé níní kankan àìtí fẹ́ gba Yorùbá nation àìtí fẹ́ gba Yorùbá nation wọ́n de oyún mọ́nú for 63 years àwa à ń tú pẹ̀lú àdúrà oníkéwú fa tiẹ̀ alásàlátù fa tiẹ̀ oníkìní fa tiẹ̀ ṣó wá easy láti bímọ ni ìwọ tó ń ṣe jigijigi ó mọ̀ pé láti fẹ́ bímọ yẹn gángan jigijigi ló sweet jù wàá máa ṣe jigijigi nínú ooru but òun ló sweet jù nígbà tí ìyàwó bá fẹ́ bímọ ló máa mọ̀ pé so jigijigi tó ṣe yẹn ló fẹ́ fa wàhálà yìí tọmọ yẹn bá wá dé àwa sọ lórúkọ àbí àṣekọmọ ẹni tó bá lówó á pa oríṣiríṣi ẹran ẹni tó lówó á yà ṣe ẹja Titus ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn ọmọ fẹ́ jáde àmọ́ ó kù díẹ̀ ọmọ yẹn ọmọ dókítà máa sọ fún ẹ pé àbí ẹ lọ ṣe exercise ìyàwó ẹ̀ ìgbà míì wá ní kó rìn kọ́mọ yẹn lè wá ní free tó bá wá di pé kò ní wá ní free lọ máa ń ṣe CS ó kù díẹ̀ so gbogbo táwọn gọ́fúnà sọ yẹn nígbà tọ́mọ bá máa dé gọ́fúnà míì gan ìgbé á máa gbọ̀n torí pé ọmọ tó fẹ́ bí yẹn kò ní mọ̀ bóyá kò ń mú shovel ni bóyá kò ń mú spinal ni gọ́fúnà míì á máa wá nǹkan tó máa mú gọ́fúnà míì tó bá sọ pé ọmọ yẹn ti jáde tán báyìí kò ní wọ pátá kúrò nínú yàrá ẹ̀ pátá ni mo sọ ẹ máa ní pé irọ́ ni mò ń pa ó kù díẹ̀ ẹ yẹ ká túbọ̀ máa fàdúrà tì í tó kù Yorùbá nation will be born kò sẹ́ni kankan tó lè dá dúró bóun ẹ̀ àti hùn àti ẹ̀ Yorùbá nation máa dé èmi kan mò ń sọ̀rọ̀ journalist lèmi èmi kàn ń prepare mind yín torí pé ẹni bá fẹ́ bímọ wàá máa ra oríṣiríṣi sílẹ̀ ìgbà mi wàá sọ fún ẹ pé ọkùnrin ló máa bí wàá máa ra aṣọ ọkùnrin sílẹ̀ ìgbà mi wàá ní obìnrin ni àbí bẹ́ẹ̀ kọ́ ṣé ìgbà tíyàwó ẹ̀ bá fẹ́ bímọ ò ní ra nǹkan sílẹ̀ wàá ra now wàá ra this wàá ra that wàá ra bow so that
tọmọ fẹ́ wẹ̀ fọmọ yẹn nígbà tọmọ bá dé, the country is gonna break. There's no doubt about it. British High Commissioner during the early years of an independence, ìyẹn Lord Tolo, he died at 101 years old. I sometimes whether I did the right thing in keeping Nigeria together. Ìwọ wá ń ṣe sọ pé Nigeria ọ̀nà keep it together. Ṣé torí pé a bá Benin Republic play football? No. Lọ́wọ́ mò ń wo àwọn tó máa play Euro kìíní kan, àwọn olóríṣiríṣi UK olè àwọn gbọ́n, àwọn mẹ́ta wọ́n lọ represent ìlú yìí. England ń lọ, Wales ń lọ, Scotland ń lọ, mẹ́ta tán wọ́n ń lọ láti inú ìlú kan. Tó bá jẹ́ African Cup of Nations, àwa ọmọ àwa Igbo, àwa Hausa, àwa Ṣẹ̀kírì, àwa Yorùbá, àwa kó wọn sórí pitch oríṣiríṣi àṣàṣì ogun ẹ wá máa ṣàṣìra yín, ẹlòmíì á dórí pitch báyìí ẹsẹ̀ máa wú ni látara pé òun kọ́ ló fẹ́ lò, òun dẹ̀ ló dá kọ́ lò, but àwọn tó ṣàṣì ti pọ̀ jù. Ṣé rí pé àwọn UK gbọ́n, àwọn kó mẹ́ta lọ sí European kìíní kan tó fẹ́ gba láìpẹ́, mo ti rí nínú pépà. But làákàyè ọmọ Yorùbá kò jẹ́ kó gbọ́n. Ẹ jẹ́ àwọn short video tí máa ń jù sí yẹn, ẹ máa wò ó. Ó kù díẹ̀ ni. Company tó bá wùn kó lémi ò ní láti gbogbo yín láti mọ everybody ti mọ ohun tó ń lọ. Koiki, did you see Guinness going? Èmi ò ní láti ẹlẹ́sìn mi máa sọ fẹ́ mi. Ẹ bá ń follow mi ẹ ti rí ní táwọn akọ́sẹ́. Àwọn ọmọ mi kọ́ kíní jáde lójoojúmọ́. A fẹ́ bímọ tuntun. Kí ló máa kọ́kọ́ jáde tí a bá fẹ́ bímọ tuntun? Ọmọ tuntun òjòló, ọmọ tuntun. Ó dà pé sọ̀ni ló kọ. Mo rántí track yẹn mọ́, ó sápá mi lórí. Ọmọ tuntun òjòló kìnnìkan. Tan tarana tarana tan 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 tarana tarana tan tan tarana tarana tan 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 tarana. Ilé ọlọ́mọ là ń lọ, ilé ọlọ́mọ là ń lọ. Ẹ rántí orin yẹn, orin Sọ̀ní yẹn. Kò easy láti jẹ́ kọ́ ọmọ tuntun jáde. Ọmọ yẹn náà fẹ́ jáde, wọ́n ní push, àbí ìbí nǹkan tó máa sọ nìyẹn. Àwa náà ń push lọ́wọ́. Ọmọ tuntun òjòló. Mo rántí track yẹn mọ́. Welcome. Tan tan tarana tarana tan no. Tan tan tarana tarana tan tan tarana tarana tan tan tan. Ọmọ tuntun òjòló ẹlẹ́ja tútù, you are welcome. Ọmọ tuntun fẹ́ dé. Ẹlòmíì àgbàgbé nǹkan tó jẹ́ kó rántí àgbàgbé ẹ̀. Èèyàn ṣáà jẹ́ ká máa tẹ lọ. Ẹ jẹ́ máa follow bàbá. Ọmọ tuntun òjòló, ọmọ tuntun. Èmi ń bọ̀ sálẹ̀. Wọ́n ní placenta ló máa kọ́kọ́ jáde, èmi mọ́ tó ń pè bẹ́ẹ̀. Àníṣe British High Commissioner ní Nàìjíríà ní 1966 ó ní òun sì wọ́ndà pé kí ló dé tóun keep Nàìjíríà together. Mo kí gbogbo lílẹ̀ nǹkan ṣe kúrọ̀lẹ̀. Lóòrẹ́ tó ní masters PhD ó jókòó sí London. Ó ní kó máa pray fún Nàìjíríà. Wicked people. Ẹ fi bàbá tó ṣubú sílẹ̀ ìyẹn kọ́ là ń sọ ní bíbá. Ẹ focus lórí message. Joe Biden ṣubú lẹ́ẹ̀mẹ́wàá. Ó ṣubú ṣeré ni. Tá a bá fẹ́ bímọ wọn ní placenta ló máa kọ́kọ́ jáde. Àwọn oríṣiríṣi àwọn kan wá máa jáde. Wọ́n wá ní ó yẹ fún lómi bẹ̀ yẹn. Ẹ fún ní kinní kan. Tó bá jẹ́ pé London àbáwọn abroad ló ti ń bímọ yẹn. Àwọn máa ráwọn náà sí tó ń ṣe tó máa gún ẹ lábẹ́rẹ́ tó máa nù ẹ lẹ́gba ní Nàìjíríà. Abroad lọ́mọ dùn bí jù. Abroad. In tó máa ṣẹlẹ̀ ní ti Africa náà ni o, but process yẹn ló máa jẹ́ kó easy.
ó wá kù bọ́ ọ ṣe máa jẹ́ kó easy lọ́rọ̀ tó wà ńlẹ̀ òun la ṣe ń sọ pé ẹ má jẹ́ kọ́rọ̀ ìkó di iṣu tó ayá ọ̀yàn ẹ jẹ́ ká lọ let's go ìtàṣe ti tó Nàìjíríà ò gbé wá kò work everybody tó ń lament àtẹni tó support Tinubu àtẹni tó support everybody ti ń lament lọ́wọ́ yìí ọmọ everybody dey lament o lọ́wọ́ tàwa gbogbo yàn ló ń lament pé Koiki ọmọ mo ń ṣàlàyé fún Prophet Cornelius mo kí gbogbo èèyàn wá lẹ́ẹ̀kan sí nígbà tó pè mí lọ́sàn-án ẹ̀ ó ti send àwọn audio kan sí mi audio yẹn kò ń ṣe audio tó wà fún public consumption but mo like kí n máa gbọ́ irú àwọn audio bẹ́ẹ̀ yẹn má bí mi pé kó ló wà nú ẹ̀ Koiki àwọn audio tó máa ń jẹ́ kí brain tèmi kó máa wà active mo wá ń sọ fún wọn pé mo ná £3.80 ẹ bá mi tẹ̀lé ọ̀rọ̀ yìí £3.80 equivalent of 7,000 ẹ jẹ́ ká kọ́ kápẹ̀ síbẹ̀ òun ni mo fi jẹun ní àárọ̀ yìí mo lọ sí Sainsbury's mo ra sandwich mo ra coke ẹ má sọ pé Koiki kò dá lára ẹ mọ̀ pé mi ò kí ń parọ́ olúkálùkù ló mọ tó mu so ó dá kò dá lára olúkálùkù ló ní nǹkan tó ń so máa sọ pé Koiki kò dá lára ẹ mú mọ̀ yẹn ẹ ní láti sọ yẹn fún mi kò sí kankan náà tó dá lára tẹ́lẹ̀ wọn ní púpọ̀ ni kò dá mo dẹ̀ mú crips 7,000 naira ni mo jẹun ṣé possible náà kí èèyàn kan nílé tó ń ṣiṣẹ́ àbí tó ń ní business because èmi náà ní business ni mo ní business kò ń ṣe Yorùbá nation mo ní business tèmi yàtọ̀ sí pé àdúgbò fáwọn tó ní Koiki gbàǹbẹ̀ yẹn gbàǹbí mo wá mú £3.80 mo lọ fi jẹun ṣé ìwọ náà lè mú £7,000 naira kó lọ fi jẹun bẹ́ẹ̀ni anybody lè ṣubú ẹ má gbọ́rọ̀ Tinubu ṣubú wá sórí platform yìí fi yẹn sílẹ̀ Joe Biden ṣubú ṣeré so yan ṣe newton èmi gan lè ṣubú lè má lọ lójú títì kíyàn fẹsẹ̀ kọ ó kọ́ ẹ̀ pé tìlú tó wá fẹsẹ̀ kọ ni wàá sùn council wàá rówó gbà so council náà máa make sure pọ̀ ṣe pavement yẹn so possible kí wọn náà mú 7,000 naira kó lọ fi jẹun oúnjẹ àárọ̀ ni o kò ń ṣe tọ̀sùn tó ìgbà tí mo jẹ ọ̀sán ìtì pọ̀n because mo jẹun kúrò nílé normally ó yẹ kí n jẹun kúrò nílé nítorí pé breakfast wà nílé èmi ni mo refuse mo jẹun so mo tètè tún jọ oúnjẹ yẹn bọ̀ lẹ́yìn ìgbà tí mo ṣẹ̀ délé ni mo padà wá ṣẹ̀ jẹ nǹkan míì ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ yìí in tó máa jẹ́ kí everybody tètè wake up ni the economy ẹ̀ ṣe lọ kò sí kankan tó lè ṣe sọ̀rọ̀ economy Nigeria. The former British High Commissioner to Nigeria in 1966. I sometimes wonder whether I did the right thing in keeping Nigeria together. This remarkable statement was made in 2007 by Lord Tolo, who has now died at the age of 101, as Sir Francis Kumi Bruce. He was the British High Commissioner in Nigeria during the worst crisis in the country's existence. I'm sure we are seeing a very worst crisis today. The only difference the death of the 5 million Igbo people that were massacred and genocided by the British. British ló pa wọ́n. Britain. Wọ́n máa fàtẹ́gùn ṣe báyìí. Wọ́n mú ẹ wò. They don't carry you go where you no wan go. Tó bá lè japa wá síbí, I beg you, máa bọ̀. But don't ever ask me báwo ló ṣe máa dé lu. Torí èmi náà béèrè lọ́wọ́ anybody. Mọ̀mísí mi náà ṣe wàhálà lọ mímí wá síbí báyìí ní 24 years ago. Ó máa pé 25 ní ọdún yìí tí mo ti wà nílùú yìí. So máa wá bí mi pé tó bá dé àwọn èèyàn ń pè mí lójoojúmọ́ Mr. Koiki, I need advice. Oh yes, màá fún yín advice. But mo kì í ṣe visa. Bó ṣe ń ṣe
mo mọ̀ ọ̀nà wo ló ń gbà fi ṣe mo no understanding ẹ̀ owó wo ló fi ń ṣe. But one thing we got to understand is that something, I'm not reading comment because I want to focus on the message, but later on I can pick around the comment, and I know everybody is there. I appreciate you. Mo mọ̀ pé máa ń dúró pé Koiki kí ló tún fi wá sọ ẹni tó jẹ́ sọ̀rọ̀ ó níbi táwa máa sọ̀rọ̀ lọ tó yẹ pé wàá máa wonder pé are we sure that this country has a future? Ibi tẹ́mi máa ń gbọ́dọ̀ lọ nìyẹn, especially I am on the road all the time. Wọ́n ní ìgbé Yorùbá mi improve dáadáa olóyè Ìgbòho ni ó tẹ̀ tí ń kúrò lẹ́nu mo pẹ́ Nàìjíríà díẹ̀ ńgbà yẹn ò ní sọ òyìnbó sólóyè kò ní dẹ́ lóhùn kí ló fẹ́ máa sọ òyìnbó sí fún àyà àdúpẹ́ fọlọ́. So kí mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, the worst crisis is still there. Lè gbàgbé ẹ̀. There are many multiple worst crises. June 12 is a worst crisis. Mo ń gbọ́ Tade Yinka grandson sọ pé over 16,000 Yoruba people died between 1993 and 1998. Probability wà pé yes. Ṣé wọ́n mọ̀ pé ó tún double after tí Buhari ṣe 8 years? 94, 95, 96, 97, 98. 5 years. So that means pé tó bá jẹ́ pé kò sí 1999 democracy don practice lẹ́nìí which is a fraud. Probability pé more Yoruba people will die because 8 years tí Buhari ṣe ọdún mẹ́jọ tó ṣe 29,000 Yoruba people were killed by Buhari and his Fulani clan. But ọmọ Yoruba were worried and then ṣe bá pọ̀ àpọ̀ náà so tó bá yọ méjì mẹ́ta kúrò nínú wa tí kò dé affect èmi tó bá tẹ affect èmi kọ́ as long as tèmi ṣì exist àṣebémi ò gbé Nàìjíríà ṣèbémi wà Nàìjíríà kò dọ́dọ̀ tèmi ẹ má ká ronú bẹ́ẹ̀ yẹn tá bá ronú bẹ́ẹ̀ yẹn á jẹ́ pé tara wa nìkan là ń rò àrò ti àwọn ẹlòmíì. And that means that you are not an humanitarian person. O kọ́kọ́ gbọ́dọ̀ ro tarẹ but kó wá máa ro the large proportion of people. Look, tó bá rẹ̀ mí díẹ̀ nísìn kò ní rọ́ọ̀dù but we are human being. Mo mọ̀ pé mo mọ̀ the next thing tí yẹ kí n ṣe tí bá ti wà tí mo ti lo paracetamol tí mo ti ní kí ìyàwó mi ṣe pepper soup tí mo sùn tí kìnìyàn lọ ó ti di dandan pé kí n pe GP mi kí GP mi wá sọ pé kí n wá kóun wá access mi. Boko wá sọ pé gbà tí mo pe GP yẹn mo mọ̀ pé bí ṣe fẹ́ pé báyìí a ní Mr. Koiki tẹ bá ti ń bọ̀ can you bring 50 pounds tí mo dẹ̀ mọ̀ pé mo ò ní 50 pounds yẹn. That is the problem nílẹ̀ Yorùbá lẹ́nìí. Tí ọmọ Yorùbá bá sick yes o lè pe Jésù o lè pànọ́bì wọ́n lè fún ẹ ní òróró wọ́n lè fún ẹ ní omi tó mu wọ́n lè fún ẹ ní Bible kó gbé sígbà àyà kó dẹ̀ lọ bọ̀ wàá kọ́kọ́ lọ confirm pé kí ló ń ṣe mí gangan náà. Ètò bá wá ń ṣe é yẹn wàá wá gbé síwájú Jésù. Èmi náà máa ń wà lórí àwọn program yẹn reverse máa ń wà lóòótọ́ kò sí tẹ́lẹ̀ dùnmọ́dọ̀ lè ṣe àná ọmọ tuntun fẹ́ dé ó kàn máa mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan jáde ni pain yẹn káàfẹ́ yẹn àwa ń bẹ Ọlọ́run pé ìyàwó tó fẹ́ bímọ yìí kọ́ ló má jẹ́ kí pain yẹn kó mú ìyàwó yẹn náà lọ torí pé ní Nàìjíríà la mọ̀ pé maternity ẹ ṣe maternity lẹ máa ń pè ẹ mọ̀ pé àwọn lọ school púpọ̀ ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ṣe wà lórí ètò kí ló máa ń pè kíní tí táwọn world kìíní máa ń lò pé ní Áfíríkà tí àwọn bá fẹ́ bímọ ìyá máa kú ọmọ máa kú òun ló pọ̀ jù ní ti Nàìjíríà. Àwa wá fẹ́ make sure pé ọmọ tuntun tó fẹ́ jáde yìí ó gbọ́dọ̀ survive kó lè bí Yorùbá nation. Àwọn tó bá wọn wá kú yẹn á jẹ́ àwọn ọ̀tá wa ló fẹ́ kú bí àṣàrò lé tẹ́ntẹ́. Kò sẹ́ni kankan tó lè dárìn àjò. Àwọn gómìnà ń dín ní sẹ́ẹ̀ èmi ò ní sọ̀rọ̀ sí wọn. I will leave it like that. But potential umbilical cord ó ní kankan tó máa the rate ṣé paternity rate àbí kíní kan òyìnbó yẹn wà tó máa mo lè google ẹ̀ olóyìnbó kan tó máa ń lò tó máa fi géèjì àwọn tí ó máa kú àtàwọn tó máa maternity birth rate mò ń bọ̀ Nàìjíríà màá gẹ̀tì nǹkan tí mo fẹ́ sọ yẹn nísìn kíní kan ó máa jáde nísìn
The birth rate for Nigeria in 2022 was 36,000 births per 1,000 people. That means 1.3% decline from 2021, the birth rate. But it fatality rate, òyìnbó yẹn pọ̀ ní àwọn òyìnbó ńláńlá táwọn àtàlẹ̀ lọ school báyìí. Why is Nigeria fatality rate so high? Fatality rate. The poverty lead to illiteracy. Ẹ wo bó ṣe kọ sí bíbá lórí Google. Poverty lead to illiteracy. Then the low standard of living and promote fatality rate. The children in the low economic group very soon start helping their parents in earning their living. So increase in the number of children lead to the increased income. It means the low economic status lead to high fatality. Ẹ jẹ́ ká wá lọ wo meaning, kí ni meaning fatality yẹn? Ìyẹn ló máa tún jẹ́ ká ní better understanding. So ẹ jẹ́ ká lọ ṣe Google search. Alright, kí ló tó fún mi ní mọ̀nbọ̀? Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation nobody can stop it. Kò sí bàbá àná àwọn gọ́vnà yìí ń dìbò wọ́n ń dìbò. Overview fatality fertility nílùú òyìnbó àwọn máa ní Freddy, Echo, Romeo, Tango, India, Lima, India, Tango, Yankee is a person's ability to conceive children. In general, when a woman is unable to get pregnant, even after at least 1 year of unprotected sex, she's considered to have infertility, and a doctor will begin evaluating the possible cause and mortality rate. Ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká lọ wo mortality rate. Mortality rate. Nigeria. Ẹ jẹ́ ká gbé Nigeria sí lẹ́gbẹ̀ẹ́. Many people might be asking, in 20 Nigerian death rate, what is the mortality statistics in Nigeria? The death rate in Nigeria decreased by 0.7% death per 1,000 inhabitants in 2022 in comparison to the previous years. Therefore, 2022 in ọdún méjì sẹ́yìn marked the lowest death rate during the observed period. The crude death rate is the annual number of deaths divided by the total population expressed per 1,000 people. What is the Nigerian child mortality rate? The infant mortality rate for Nigeria in the last year was 54.740 deaths per 1,000 live births, a 2.63 decline as of 2022. Let's go back to the former British High Commissioner in 1966. Only I sometimes wonder, Oma ronú, why, whether bóyá òun ṣe into lẹ́tọ̀ọ́ àbí into lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí ìlú tó ń pè ní Nàìjíríà kó ṣì wà together. So Tinubu has the final button to make the amendment, to make everybody go their separate ways. Is he going to do it? Personally, I don't trust him. I don't think he will. But some say Koiki, he has the capacity, he has the zeal. Kódà àwọn kan ní, he has what it takes to do it. Ìyẹn ló ṣe lè débi tó dé. Mo ní kí ló wá fan tó fi débẹ̀? Sùrùtù wo ló ṣẹlẹ̀? Òun ni MK Abiola election. So eléyìí táwa náà fà lọ yìí, tẹ́ bá ń sọ pé Koiki nígbà Yorùbá nation, a máa gbà nítorí pé sùrùtù kan ló fẹ́ dé àti sùrùtù kan ló máa padà dé tí Yorùbá nation máa fi dé. Òun ni a ti fi ń pariwo ẹ̀ láti 2019 nígbà tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tó gbéra tó lọ fẹjọ́ Nàìjíríà sùn. Ṣé rí pé mo parọ́? Ṣé rí pé Adéyínká grandson nìyẹn? Mo ti wò dé, is it 2 hours 46 minutes? I've watched 1 hour. Màá lọ gbọ́ ìtókò later. Ẹ jẹ́ ká lọ gbọ́ how Yorùbá nation tó wá di pé Dúpọ̀ Onítìrí 419 tó dé láàrin méjì tó fẹ́ hijack tó rò pé òun lè gbé sá lọ. Ó ti gbàgbé pé no, ó lè gbé sá lọ.
ó lè gbé Yorùbá nation sá lọ because ìwọ kọ́ ló ní òun lọ́lọ́run fún ní template gbogbo yẹn àràbù ni mo ní tó máa bí Yorùbá nation inú ilẹ̀ Yorùbá gangan ló wà so gbogbo táwọn governors yẹn sọ ẹ̀yin ṣe máa wòran tí nígbà tó ọmọ máa jáde governor míì bóyá ló máa rántí mọ̀ pé ọmọ yẹn ti dé tán ẹja gbọ́n tí bàbá Akíntóyè tó fi bẹ̀rẹ̀ ìtàn pè ní Yorùbá nation. The Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. Now, àwọn kan wá rí gbogbo eléyìí wọ́n wá tẹ̀lé Nagamu tí wọ́n mọ̀ àfìgbà tó dípọ́ náà fẹ́ lọ invade the secretariat lọ́rọ̀ ẹ̀fẹ́ tó jáde kò wà represented kò sẹ́ni tó mọ̀ ní international level kò sẹ́ni tó mọ̀ ní African level kò sẹ́ni tó mọ̀ nínú Nàìjíríà. Then we have gullible Yoruba people àwọn wá takú sí yẹn wọ́n ní no ntí bàbá Akíntóyè gbé dání yẹn kò rí bẹ́ẹ̀ ìrọ̀lẹ́ ń pa kò ní bẹ́ẹ̀ kíní kan bẹ̀rẹ̀ sí sọ́yà pa but n tó kọ́kọ́ fẹ́ bí Yorùbá nation pẹ̀lú àwọn Ṣọlá kò gbọ́dọ̀ Ṣọlá Sàlàkọ́ and many people that started it when it comes to kọ́tẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn lọ bá on the ṣẹ́rí àwọn UNP òun ṣe United Nations o is a different organization but that platform itself Scotland náà wà lórí ẹ̀ East Timor tó gba country àwọn náà ti wà lórí ẹ̀ rí so kò ń ṣe pé jàgbàjántì sí platform lọ́lọ́ ilé táwọn máa ní ẹ má jẹ́ kí Koiki rí táwọn fẹ́ mú jáde o tẹ blue template táwọn ní lọ́wọ́ ẹ má yẹ kí bàbá kí ni gbogbo jàgbàjàgbà yẹn ní 21st century gbogbo tó ń draft pẹ̀lú Palestinian àti Israel nísìn ceasefire ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn tó bá draft gbogbo kìíní yẹn tán wọ́n máa fún everybody kó lọ study ẹ̀ kó kà á èwo wá ní a ní template à ń tọ́jú ẹ̀ sábẹ́ pillow ní 21st century òmùgọ̀ lẹ́yìn tẹ̀ ń tẹ́lẹ̀ yá yẹn òmùgọ̀ ló pọ̀ jù ní púpọ̀ ní ní understanding rárá mọ bí international level ṣe ń operate mo dẹ̀ understand pé púpọ̀ nù yín ẹ wá fa gbùrù nílùú òyìnbó ni so level of understanding yín ó yàtọ̀ ẹlòmíì láti jọ́ tó ti dá abroad kò mọ tó ń lọ ládùúgbò ẹ̀ àwọn tó tún wá mọ̀ ẹmọ tó ń ṣàwọn yẹn ni pé àwọn yẹn ń lo ó ṣe lè jẹ́ Ìgbòho ó ṣe lè jẹ́ bàbá Akíntóyè ó ṣe lè jẹ́ Koiki wọ́n ti gbàgbé pé gbogbo àwa tá a dira wa mú yìí kò ń ṣọ̀rọ̀ Ìgbòho kò ń ṣọ̀rọ̀ bàbá Akíntóyè level of understanding ẹlòmíì ọmọ bíi diplomacy ṣe wọ́kọ̀ I am not joking ṣe mọ̀ pé between India and China there is a massive land dispute ìlú méjèèjì yẹn dẹ̀ sì dúró so èyí tẹ́ máa ń sọ pé yẹn Koiki àwọn Ìgbò máa gbalẹ̀ wa ìyẹn máa wá títí tí ayé máa fi parẹ́ àwọn kan sì máa fẹ́ encroach ilẹ̀ yín yẹn ilẹ̀ kódà tẹ́gbà Yorùbá nation lẹ́nìí àwọn tó sì fẹ́ encroach wọ́pọ̀ there are millions of people that wants to encroach our land because ilẹ̀ mùdùmùdù ni so there is dispute wà between China ń change orúkọ ìlú orúkọ wọ́n change border wọ́n pè lórúkọ Chinese àwọn India ní lè ṣe bẹ́ẹ̀ China rẹ̀ àwọn èèyàn mọ́ tó ń lọ lágbàáyé o ẹ wá sọ Yorùbá nation ẹ fẹ́ sọ di tayín ẹ wá fẹ́ pé irú àwa tí mo follow Alistair Campbell a communication minister ta náwọn mentor àwa jáde ní ká ti gba Yorùbá nation náà wọ́n wá ní Koiki ó sọ pé ó ní máa because mọ bí diplomacy ṣe ń work ní iota of any understanding ẹ sọ di gbẹ̀gìrì àtẹwédú ẹ wá fẹ́ rọ́ọ̀pù bàbá Akíntóyè bàbá tó ní làákàyè tó mọ bí kan ṣe ń work on the international forum wọ́n ṣe G7 nísìn àwọn olórí ẹ má yẹ kí n bú wọn àwọn tá à ń sọ yìí nísìn wọ́n mọ̀ pé G7 ń lọ lọ́wọ́lọ́wọ́ tí Italy ti change in terms of ẹni tó ń represent Italy lẹ́ni nísìn is not the side of the West tẹ́lẹ̀
ìyẹn woman tó jẹ́ Italian prime minister lẹ́nìí ẹlòmíì ò tẹ̀ mọ́ kankan tó ń lọ dia orí yìí ti block ẹ wá ń gbàdúrà lórí social media ẹ ń ṣe 24 hours program ẹ ní ẹ ti gba Ọlọ́run àti gbà o YYP o ǹjẹ́ mountain sọ́ṣà I don't think some of you understand what you're talking about because tẹ́ bá ní understanding ẹ̀ ni ẹ máa sáré fún àwọn rúràn bẹ́ẹ̀ yẹn mo ní ọ̀rọ̀ Turkey yẹn pẹ̀lú ìjìnlẹ̀ kò ń sọ̀rọ̀ ẹ̀ ní kò sí kankan tó ń ṣe níbẹ̀ ẹni mo parọ́ mọ́ wọn kò sí jack shit tó ń ṣe ní Turkey kò sí nothing tó ń ṣe níbẹ̀ bọ̀ mo fẹ́ sọ̀rọ̀ torí pé kó má dàbí pé àwọn tó wà níbẹ̀ èèyàn knock wọn off torí àwọn ọmọ Yorùbá pọ̀ níbẹ̀ àtàwọn ọmọ Ìgbò kò sí kankan tó ń ṣe níbẹ̀ ẹ gbà bí ṣe sọ fún yín kò sí kankan tó ń ṣe níbẹ̀ ni mo sọ fún yín so irú yẹn lẹ wá ń jókòó tó ń sọ fún yín pé òun ti gba country ẹ̀yin dẹ̀ ń lísì sí gbogbo nọ́sẹ̀nsì yẹn ní 21st century níbi tí ayé ti lajú dé nísìn ẹ lọ wò ní sọ ti wà frustrated lórí program ẹ ti gba country ẹ tún sọ̀rọ̀ Nàìjíríà kí ni kàn ń pẹ́ lọ́rọ̀ Nàìjíríà àní tọ́mọ tuntun bá dé lọ́dọ̀ tiwa ẹ rí yàtọ̀ tọ́mọ tuntun bá dé nígbàkigbà tó bá máa dé lágbára Elédùmarè lágbára Jésù Kristi inshallah nígbà tọ́mọ tuntun bá dé ẹ rí yàtọ̀ ẹ mọ̀ pé yes àwọn ilé gangan wọ́n mọ̀ tó ń ṣe but we continue on a dialogue. Some of you don't know the meaning of dialogue. Okay, nísìn ẹ wo Nàìjíríà àti Simon Ekpa ẹ wo bí Musa terrorist Nigerian army ẹ wo bó ṣe ń fa Simon Ekpa lẹ́pọ̀n tí wọ́n dẹ̀ mọ̀ pé Simon Ekpa gangan ló mú ẹpọn tí wọ́n dání ẹ compare sáwọn wèrè tí wọ́n náà wọ́n gba country fún yín àwọn Simon Ekpa àwọn Biafra wọ́n tí sọ pé àwọn make a declaration wọn according to them will be December 2nd but ẹ̀wọ̀n tí Simon Ekpa ń bá wọn fà láti ta kò síjọ́ kan tó ń sọ̀rọ̀ Simon Ekpa nínú Nàìjíríà wọ́n sì wonder pé how can somebody sit in Finland ìyẹn sì because ọdẹ làwọn mùgùnmù làwọn àwọn understand pé Simon Ekpa ní right fún kan tó ń ṣe yẹn because òfin tí Simon Ekpa ń lò ti bá Nàìjíríà jà Nàìjíríà ló fọwọ́ sign ẹ̀ ní United Nations so wọ́n wá expect pé kó jí Simon Ekpa padà wá láti Finland báwo even pẹ̀lú gbogbo tí wọ́n jọ ń bára wọn pò tó ń gbasi fúnra wọn àwọn méjèèjì Nigerian military àtàwọn Simon Ekpa wọ́n sì mọ̀ pé àwọn tí gba country boko wa mi pé tí Simon Ekpa bá make any order láti Finland wọ́n gbọ́dọ̀ respect ẹ̀ ní territory wọn because Nnamdi Kanu ti prepare mind àwọn yẹn pé ọmọ tuntun tó ń bọ̀ yìí ó máa mú oríṣiríṣi nǹkan jáde ìyẹn làwọn tí accept àwa fẹ́ gbọ́mọ tuntun dé but a fẹ́ jẹ́ kó ní any complication àdéhùn lọ́n pé kò ní complication but so possible kọ́mọ tuntun fẹ́ dé ṣá kó máa mú kankan dání even tó bá jẹ́ the right path ìlú òyìnbó gan sef ó ń go wrong ìyẹn la gbọ́dọ̀ prepare mind wa fún la ṣe ń sọ pé gbogbo tó ń bẹ nílẹ̀ gbogbo wa ló tó jẹ but when everybody is saying òun máa gba tiẹ̀ lọ báyìí òun máa lọ báyìí tẹ̀lé mọ̀ pé in tó lè bí Yorùbá nation inú ilẹ̀ Yorùbá gangan ló wà ìgbà tó dẹ̀ máa bí ó kù sọ́wọ́ Ọlọ́run kò sẹ́ni tó mọ̀ so ẹ jẹ́ ká finish video lẹ́ẹ̀kan sí this was how Professor made the first understanding fún gbogbo ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá pé àsìkò tó ilé tó máa lọ ìwọ tó ṣe sọ pé lé òtí tó lọ o gbọ́dọ̀ jẹni tó wà nínú Nàìjíríà ló ń sọ bẹ́ẹ̀ sórí ìwọ tó wà labroad tẹ́ ń sọ pé Koiki Nàìjíríà ò ní pín èmi ò ṣépè fún yín but ẹ tẹ́ ẹ wọ àwọn tèèyàn wa tó ń bẹ nílé lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú ìdààmú tó wà nínú Nàìjíríà tó ń ṣe kékeré ṣé ẹ̀yin gbogbo ẹ̀ lè sponsor gbogbo family àwọn èèyàn èmi àti prophet Kolios à ń sọ̀rọ̀ lọ́sàn-án mo ní nínú 35 million Yorùbá people 5 million gbádùn to some extent the remaining 30 million níbo àwọn 30 million yẹn bó la máa kó wọn sí ó dà tẹ́mi bá fún yàn kan ní 5,000 níbí tí wọn náà fún 5,000 níbí àwọn tó kù ńkọ́
gọ́ọ̀mẹ̀ntì nìkan ló lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì ló lè ní data nígbà tá a bá ní gọ́ọ̀mẹ̀ntì kan la ní nísìn àní gbá àṣà bàbá lẹ́kìtì á ní ọ̀jẹ̀lú làwọn ta ní nísìn ọ̀jẹ̀lú ni wọ́n sọ gbogbo táwọn governors wọn sọ yẹn tó ń sọ yẹn wọ́n ń díbọ́ ni ẹni mo sọ pé wọ́n ń díbọ́ ni àní bú wọn bọ̀ wọ́n ń díbọ́ àwọn condemn Yorùbá nation àníkẹ́ má condemn ẹ ṣèbẹ́yìn lẹ́yìn condemn ẹ àwọn ò condemn ta ló rẹni kó condemn Yorùbá nation láàrin wa níbàá nísìn mélòó làwọn gọ́fúnà mélòó ní gbogbo wọn àtàwọn house of assembly wọn bẹ́ẹ̀ ni ìyá mi àmọ́ pé mo ní ẹ̀ ń dìbò bọ́ àfẹ́ máa fóhùn líle kó máa dàbí bàtẹ́ yẹ pé ọmọlúàbí ètò sí wa nítorí pa wà lórí sọ mo ní ẹ̀ ń dìbò ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ̀ ń dìbò ni mélòó ni tẹ́ máa sọ fún wa a ní ìyà ń jẹ wá nílùú òyìnbó mọ́mí wa kan send message sí mi lánàá wọ́n náà wọ́n tí ì rí ìwé gbà ẹ̀ ń dìbò ni mo sọ fún yín ẹ̀ ń dìbò ọmọ tuntun bọ̀ ó kù díẹ̀ next year ló máa dé ni ọ̀túnla ló máa dé ni ọmọ tuntun bọ̀ tó ń pè ní Yorùbá nation ó máa móríṣiríṣi nǹkan jáde a máa bí ọmọ yẹn láyọ̀ àtàláfíà lágbára jẹ́ ó ní what God cannot do does not exist ẹ disrespect gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ẹ̀yin disrespect àwọn ọba ẹ̀yin mélòó lẹ́yìn ẹ ṣáà make sure pé tẹ́ tó máa sùn lálálẹ́ ẹ máa wọ pant torí pé wàá ti jáde tọkọ tó kí ọ tó sọ pé gọ́vnà ẹ̀ wọ pátá lágbàlù lágbé síta yìí ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá ẹ rí solution sí wọ́n ń wọlé pa wá lójoojúmọ́ report every day láàárọ̀ yìí wọ́n tún sọ fún mi pé àwọn ọmọ kan bọ̀ láti school wọ́n jí mẹ́rin wọ́n ti dá kan padà wọ́n ti dá mẹ́ta padà ìkan sì wà lọ́wọ́ àwọn Fúlàní àwọn obìnrin kì í má go into ọlọ́ọ̀lùmọ́ tó máa ti ṣe fún wọn gbogbo alága ní láti máa sọ yẹn lórí social media níbà èyí wọ́n sọ pé ẹ ṣe provide security sí gbogbo ọ̀nà ilẹ̀ Yorùbá ká lè máa rìn freely kẹwàá máa sọ fún wa pé àwa tá à ń ṣe Yorùbá nation ká lọ gbẹnu dákẹ́ àfẹ́ Yorùbá nation ẹ fún wa ní security ẹ fún wa níná ẹ fún wa ní economy tó ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá ẹ wá sọ fún wa pé ẹ fẹ́ Yorùbá nation ẹ̀yin àti ìdílé yín lẹ fẹ́ Yorùbá nation ọba Ìbàrígà ní afẹ́ Yorùbá nation àwọn ọba Èkìtì náà fẹ́ Yorùbá nation kódà Ọọ̀ni of Ifẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ pé wọ́n náà fẹ́ Yorùbá nation Ọọ̀ni of Ifẹ̀ ò lè sọ pé àwọn fẹ́ Yorùbá nation mo ṣí fìlà forí adé kábíyèsí o wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ Yorùbá nation because àwọn ní the stool tó ń represent Yorùbá ọba Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ Yorùbá nation kọ́ jáde kọ́ náà àwọn fẹ́ Yorùbá nation wọn ò ní sọ bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀yin wọn sọ pé ìfẹ́ Yorùbá nation òun náà ni akáyín Sanwó-Olú ò lè ka Yorùbá anthem dáadáa ó máa bọ̀ kí n máa kó ẹ̀ka fún ẹ ní 5,000 naira ó dà pé Mákindé yẹn gbọ́ Yorùbá dáadáa Yorùbá nation anthem ìkọ́lẹ̀ nǹkan yẹn gọ́vnà ẹ fẹ́ Yorùbá nation bíi ti báwo ẹ̀yin wo àwa níta lálàáfíà àwọn èèyàn wà nulẹ̀ wọ̀ lálàáfíà ẹ̀dẹ̀ ní pé ká dákẹ́ irọ́ o ohun yìí la máa fi máa pariwo bọ̀ ọmọ tuntun nígbà tó bá máa dé everybody ló máa rí wọn tọmọ tuntun bá dé àwọn Yorùbá ní ó dìgbà tóyún bá ṣe kinní kan lọ́mọ mọ̀ pé ìyáálé wa ti lóyún bọ̀ nígbà tẹ́ ń ṣe jigijigi yẹn kò mọ̀ pé kò sẹ́ni tó ń rí yín kò sẹ́ni tó rí yín so ariwo tá à ń pa lọ tá à ń pa bọ̀ yẹn ariwo ló jẹ́ fún yín but ó fẹ́ bí ọmọ tuntun nígbà tó máa tó àsìkò lágbára Elédùmarè nf torí pé kẹlẹ̀ máa molest àwọn royal fathers wa lè ṣe sọ pé ẹ fẹ́ Yorùbá nation because kẹlẹ̀ máa subdue àwọn ọba ilẹ̀ Yorùbá lè ṣe sọ pé ẹ fẹ́ Yorùbá nation kẹlẹ̀ máa subjugate wọn kí gbogbo wa lè wà lábẹ́ yín ọdún mélòó lẹ máa ṣe ọdún mélòó ló fẹ́ ṣe tó kù ìwọ Sanwó-Olú àti Ṣèyí Mákindé àti Dàpọ̀ Abíọ́dún àti Èkìtì àti baba dance baba Davido dance àbọ̀nkú ẹ̀dẹ̀ ló pè àti ti Kwara àti Kogi àti Tondo ọdún mélòó ló kù fún yín ẹ̀ ń díbọ́n ni mo sọ ẹ̀ ń dídùn dùn gọ́sẹ̀ lọ́dọ̀ táwọn fà yìí a ní Yorùbá nation to the call àwa ní kẹ́ máa ṣe politics mo kí gbogbo ilé nǹkan ṣe kúrọ̀lẹ̀ ta ló dìsàlẹ̀ yín mú ṣèbẹ́ tí ń ṣe politics
politics ẹ̀bà àti gbẹ̀gìrì tẹ́ ń ṣe politics tó ní impact sáré ayé ọmọ Yorùbá ẹ tẹ̀ kọ́kọ́ fún wa ní kí ni gbogbo statistics ọmọ Yorùbá tó ń gbé ní Lagos kẹ́ máa fún wọn ní every week kẹ́ máa san benefit kékeré fún wọn no matter how small ẹ kó àwọn tí yín ẹ ń ṣe shop and shop ẹ ń ṣe shop and shop ẹ wá náà fẹ́ Yorùbá nation mo ò ní bú yín sẹ́ẹ̀ mo ń try láti hold ẹ̀ padà ọ̀rọ̀ ebúkọ́ lélẹ̀ ọ̀rọ̀ ebúkọ́ bọ̀ mo ní ẹ̀ ń dín bọ́ ni mo sọ fún yín ẹ̀yin kọ́ lẹ máa sọ fún ọmọ Yorùbá pé a fẹ́ Yorùbá nation ó dẹ̀ fẹ́ Yorùbá nation ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ ṣe referendum láàrin Lagos state káàmẹ́ tó fẹ́ Yorùbá nation àti tó fẹ́ Yorùbá nation ká ṣe the same thing ní Ogun state ká ṣe the same thing ní Ondo state ní Kogi state ní Kwara state ní Ekiti state ní Ọ̀ṣun state ní Ọ̀yọ́ state ká béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé ta ló fẹ́ Yorùbá nation ta ló fẹ́ Yorùbá nation ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe yẹn 63 years of darkness 63 years no water no good roads poor education system ẹ̀ ń fìyà jẹ wá torí pé kẹlẹ̀ máa pàṣẹ fáwọn ọba ṣé ẹlẹ́ẹ̀kẹ́ máa pàṣẹ fáwọn ọba tó bá ń ṣe pé olórí burúkú British tó dá wàhálà sílẹ̀ ọlọ́run ìyẹn lè ṣe sọ nísìsiyìí pé I sometimes wonder whether I did the right thing in keeping Nigeria together. You have done the wrong thing by keeping Nigeria together. Ó yẹ kẹ́ ti pín ni but ẹ fẹ́ pín nítorí pé jẹgúrú jẹrá nìwọ náà àtàwọn tó rán ẹ. Criminals all over the place. Ní àfẹ́ Yorùbá nation. Èyí lè máa sọ fún apá àfẹ́ Yorùbá nation. Ó kù díẹ̀. Kí ni mo sọ? Ó kù díẹ̀. Gbogbo ẹ̀ ó máa rúgbó bọ̀. Ẹ já gbọ́ bàbá kí tó ń gbà. Tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. It is my great pleasure and pride to inform you that the Yoruba nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO expressed their gladness to welcome the Yoruba nation as a new member of UNPO, and they're looking forward to working with us. It is important because it is a great stride, and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination for our nation. Our Yoruba nation now has a voice on the international stage via the machinery of the UNPO, which maintains a permanent presence before the United Nations and before other international agencies like the European Union, the African Union, the United States government, and the governments of various other countries across the world. Now, ìyẹn wá gbọ́rọ̀ eléyìí ìyẹn kan wá dé láàrin méjì ó wá ń fi God nìkan àti sweet talk ó wá fẹ́ fi kóyin lómi ọbẹ̀ jẹ. You talk to every country including your enemies. Mo ní America ta ló mọ tó ń lọ ní Cuba lọ́wọ́ yìí nísìn Russia ti gbé bàbá America kọ́kọ́ náà wọ́n wà concern náà America ti ń fohùn sílẹ̀ pé ọmọ Russia gbọ́ lè fẹ́ kúrò ní Cuba pẹ̀lú àwọn jagamu tẹ́ gbé wá sí bíbá bìkọ́ tó bá yan ẹyan kan láti bẹ̀ yẹn láti Cuba ó máa dé America. So there's no amount of anybody tó máa ní Yoruba nation tá à ń ṣe has not make any impact because many countries around the world tó ti bá sọ̀rọ̀ ní left right they're not gonna come out openly and tell you that oh àwọn leaders yìí ti wá bá wa sọ̀rọ̀ àwa ni káwa kọ́kọ́ lọ bímọ tuntun káwé tó fi bá wa celebrate ẹ jẹ́ káwa kọ́kọ́ lọ bí ọmọ tuntun káwa wẹ́n tó máa bá wa celebrate yàtọ̀ sí jágbajàgba jógbòjògbò táwọn yẹn náà wọ́n ń ṣe tán náà wọ́n ń ṣe YYP àti IDP àti whatever
that is what is going to let you know whether àwọn country kan máa bá wa yọ̀ pé a bímọ tuntun. Bẹ́ẹ̀ni, how can 5 governors decide the fate of 35 million people? We give you Yoruba anthem, but we condemn Yoruba nation. Ndibo. The Yoruba people have spoken. Kò ń ṣe mí ni mò ń sọ̀rọ̀. Àwa kò jẹ́ agbẹnusọ fáwọn ọmọ Yorùbá ni. Olúkálùkù ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ fámílì ẹ̀ tó ń bẹ nílé. Tó bá wá tàwọ́ lẹ́sẹ̀ èmi represent àwọn millions tó ń ta lẹ́sẹ̀. Èmi ò ní ìkàṣẹ máa lọ máa múyàn kan jáde. Ẹ bá wa fún lówó. No. We want a system that works. Tó bá tẹ̀ perfect bíi ti UK, mo ní sẹ́ Lagos State lè sanwó fún gbogbo ọmọ Yorùbá tó ń gbé nínú Lagos State tí kò ní ní wọ́n lára. Tí bá parọ́ ẹ kọ sínú comment section. The amount of wealth tó ń bẹ nínú Lagos ó lè kápẹ̀ pé, but the problem then ni pé number one, you don't have the control of the borders. Just like Adeyinka grandson said himself, people keep trooping into Lagos State, Baga Bogo, plus our Yoruba people that they have the right. But it is because we are in the present day Nigeria. Kò ń ṣe gbogbo èèyàn ní UK government fẹ́ ní UK o. Whoever becomes the next prime minister of this country, they will tighten the belt on immigration. Whether it's Labour Party, be it Conservative. But in tó ń yà mí lẹ́nu ni pé fídíò kan tí mo ní Mayegun play lánàá tí a tara ẹ̀ mú jáde, ìyẹn Mayegun general èyí tó wà ní Scotland, ó gbé fídíò kan tó play lánàá. Nígbà tí Mayegun wá play fídíò yẹn, mo tún play, mo rewind ẹ̀, mo ní okay. Ẹ mọ̀ pa máa ń gbọ́ pé Tinubu sọ pé I don't believe in one Nigeria. So that video indicates that Tinubu leverage on Yoruba people with ọ̀rọ̀ Odùduwà. And àwọn alálẹ̀ àti gbogbo tó sà àti gbogbo tó believe in àti tó believe in àti tó ṣe fún gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti tí wọ́n ṣe fún tó ń ṣe ọmọ Yorùbá ó jẹ́ kó débẹ̀. Now ṣe wá expect pé Koiki náà tó ń pariwo Yorùbá nation nísìn tó bá di another 20-something years àwa gbégbá ìbò Nàìjíríà. Are you praying for such? If you are praying for such, I am not praying for such. 25 years from now, I'll be clocking God's peer all our lives. Èmi náà máa sọ pé mo ti ń lọ bí almost 70. So èmi náà wá dàbí bíi Tinubu àbí. Èmi náà wá jáde campaign for Koiki for president or campaign for Koiki for Ogun State governor. Ẹ wá lọ máa gbé gbogbo fídíò mi jáde pé ẹ̀rọ máa kẹ̀ yìí àṣẹ gbogbo agenda tiẹ̀ náà ni kó fi wá di governor Ogun State. Maybe that is what some of you are thinking, but I lè blame you because àṣírí yẹn ti jáde nísìnyí pé Tinubu played on the Yoruba people intelligence some 25 years ago. He did play on our intelligence. I've seen another perfect one. Enter our Lord Koiki Odùduwà. For me 1 minute, please. Let me push the video. Mo tún wá ti rí quality kan tó tún dájú èyí tí mo record lọ́dọ̀ Mayegun because orí TV mi ni mo ti record ẹ̀. Okay, wọ́n lè lè ń bọ̀. A máa load lọ lọ́wọ́ ẹ̀yìn. Ó dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀ àdúpẹ́ fọlọ́run. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Now, video yẹn ti wá sórí bíbá. Technology da. Video yẹn mi ṣe jù láti bẹ̀yẹn, òun ló wá sí bíbá. I'll see if the sound quality is good. But while that one is loading, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ àwọn the short version tèmi ṣe. And I saw that somebody sent me another 8-minute one that is very clear in terms of the
is quite audible. Let me just say it like that. But jẹ́ ká gbọ́ ilé. All right, what I'm gonna do, I'm gonna get my speaker so that key sound yẹn lè jáde díẹ̀. But while I'm bringing my speaker, the new version tí mo ṣe gbà yẹn, I think that one is a bit audible, so I'll be playing that one at the background while I get the speaker, because 8 minutes lele, and you know it's a free play gongo. It's just about 8 minutes. So for me, just listen to it while I come back. All right, so now we'll make use of this one. It will be much louder now. I've got the speaker here with me. So, Agbolori speaker. Kagbon Tinubu song. Let me play the shorter version to start with. Then maybe we'll have time to play the longer version. Let's listen to Tinubu some 25 years ago, as it was taking advantage of the Yoruba people with Oro Odudua. Maybe that is what some of you are thinking. That, I want to pariwo Yoruba nation leni. Maybe in another 30 years, they would also be doing the same thing that President Tinubu was able to capitalize on by calling Odudua, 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 Odudua. And eventually, people fall in love with it. People bought into that. But his intention would not be known yet. Akọni ká kí ni àwa lórí ètò akọni ká kí congratulations fọmọ yín congratulations gbogbo èèyàn ń gbọ́ yín báyìí pé congratulations gbogbo èèyàn ti kí yín pé ọmọ tó ṣe kíní àti kí yín gbogbo ọmọ Yorùbá lórí ètò wa lórí Koikimedia mo ní kí n lo agbára tó wà lọ́wọ́ mi náà ni ẹ ṣé gan ni bá mi a ní ká kí yín ni all right sir all right ọ̀dà olóyè ló pè padà yẹn kò gbọ́dọ̀ má rí kọ́ kó má pè padà wọn fẹ́ kó sọ̀rọ̀ púpọ̀ torí ìyẹn làwọn èèyàn máa gbé nísìn lọ́ máa gbé sáré agbára náà ni agbára tó fún mi náà ni àní ṣìlò ni ohun ẹlẹ́gọ̀ọ́ra gbọ́ yẹn lápẹ̀ nǹkan tí mo ti pè wọ́n bízì lọ́ máa jẹ́ nìyẹn lọ́ ṣe pè mí padà so ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ President Tinubu now ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn ní ilé tí mo kọ́kọ́ ṣe. Thank you.
play it few more times. Ẹ jẹ́ ká tún gbọ́ again. He said it clearly. Orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró. So ṣe ó ti wá change náà nísìn láti 25 years kò lè dá dúró mọ́ àbí. Èmi ń bi President Bola Tinubu lọ́wọ́ ni o. Ṣé ọ̀rọ̀ tó sọ nígbà yẹn ṣé ó ti wá di kò lè dá dúró mọ́ because he said it clearly pé orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. So kí ló wá dé táwọn jagbajagba gọ́vnà wọn sọ̀rọ̀ àwọn accept àwọn endorse púpọ̀ ní ẹ pass secondary school yìí ni tẹ́fí sọ pé endorse ẹgbọ́n sókè mo ń gbọ́ ẹ bí báyìí again another version from here eléyìí lò díẹ̀ so what I'm gonna do not to waste ọ̀dà pé lè lo ìyẹn mo ṣe record ní because ìtí mo kọ́ record àwọn kan ní Koiki ó lò now ẹ jẹ́ ká gbọ́ ilé tíyàn kan send sí mi I think this one is a bit more clearer ẹ jẹ́ ká jọ gbọ́ ilé it's a bit long but ẹ jẹ́ ká gbọ́ ó dà pé lè clear díẹ̀. This was 25 years ago. Not yet, almost. I'm coming soon. Coming to read the book now in a minute. Gbọ́ bí báyìí o.
now ẹ jẹ́ ká pọ̀sẹ̀ níbẹ̀ yẹn ta ló gbọ́n tó sọ́n bẹ̀ yẹn pé orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró ààrẹ kí là ń jà fún lẹ́nu so ìwọ tó ń sọ pé Koiki shut up come back home Koiki Igboho Baba Akintoye ẹ fẹ́ dà lóru Tinubu was doing the same thing 25 years ago. As it derailed, time will tell within the period tó fi wà lórí oyè nísìn. But àwọn ò ní wá jókòó tatarata láti máa dúró de bóyá Tinubu máa dá wa lóhùn kò ní dá wa lóhùn ìyẹn la ṣe kọ lẹ́tà sí pé kó dialogue pẹ̀lú wa because eléyìí ò ń ṣe daughter video. This was the same man. He clearly stated it that orílẹ̀-èdè Yorùbá lè dá dúró màá rewind ẹ̀ fún wa àkànjú a ṣì ní time even though pé mọ̀ pé àwọn ọmọ mi they will be going to bed very soon mo dẹ̀ ní láti kàwé fún wọn kó tó lọ sí bed but mo ń wo time so ẹ jẹ́ kí n kọ̀ dá padà díẹ̀ sẹ́yìn ẹ jẹ́ agbọ́n tó sọ he played on the intelligence of the people love him they gave him the full support. Is he going to give them the same support throughout his tenure? Time will tell. Ṣé the same Tinubu tẹ́ mọ̀ ní 25 years ago náà sì ní Tinubu tó wà níbẹ̀ nísìn tó ti wà lábẹ́ subdue of the Fulanis. Gbogbo ẹni tẹ́ ń sọ pé Koiki shut up ẹnu ẹ̀rùn gbogbo wa náà la máa rí nígbà tásìkò yẹn bá tó. Ṣòtìrì ní sí pé ò nífẹ̀ẹ́ Tinubu tó àwa. Máyégún ló gbé fídíò yìí jáde tó fi di pẹ́ ń rí wò ní bíbá èmi báyìí kọ́tẹ̀ ẹ mọ̀ pé òun ṣe program lọ ni so gbogbo ẹni tó bá ti padà rí fídíò yìí ẹ dúpẹ́ fún Máyégún náà because ọ̀dọ̀ ẹ̀lẹ́mí náà ti rí lánàá ẹ jẹ́ ká gbọ́ again and this clear one I will put it out for many of you to watch and also save it as your archive and the time will tell Tinubu máa lọ sí restructure Tinubu máa ṣe this ó máa ṣe that ìtorí nǹkan tó sọ lẹ́sẹ̀ sọ bí àbí and time will tell kọ́lọ̀ fún gbogbo wa lẹ́mìí gúngùn Tinubu rẹ̀ ní páì báwọn nọ́dánà bá ń gbàdúrà pé kó páì ikú kan ní pa because àdúrà àwọn nọ́dánà ni pé bó ṣe ṣubú lánàá yẹn kó Ọlọ́run mú lọ bẹ́ẹ̀ Ọlọ́run nínú òun ò mú lọ ó ní nǹkan tó máa wá ṣe àbí gbogbo Ọlọ́run náà níṣẹ́ tá a máa ṣe láyé èyí iṣẹ́ tèmi lèmi ń bá lọ bóyá òun ti wá gbàgbé àwa ń ran létí true Baba Akintoye àti Igboho tó take advantage tó fi sọ fáwọn náà ti pé tẹ́ ẹ̀ bá jẹ́ ń débẹ̀ èmi ló kàn màá sọ fáwọn Igboho àti Baba Akintoye màá fún wọn ní backup màá tẹ̀lé wọn àbí bẹ́ẹ̀ kọ́ in tó lò nìyẹn ó lo leverage yẹn bọ́ mo ní ọmọ tuntun tá a máa wá bí nígbàtígbà tá a bá máa bí ọmọ tuntun kó lúkàlùkù prepare mind ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ Tinubu gbóhùn sókè tí o ti ṣe president ní bíbá nígbà yẹn but nísìn o ti di president gbóhùn sókè kagbọ́n tó sọ àtẹ̀wá mọ ẹbọra tó dúró tì lẹ́gbẹ̀ẹ́ bí à ń tọ́ fi ṣiṣẹ́ sí lára nìyẹn ẹ má believe Yorùbá oyè yín ẹ má rò pé lásán ni ó lè jẹ́ bí tó ṣiṣẹ́ sí nìyẹn ọmọ Yorùbá ní Tinubu dáadáa ọmọ tó gbọ́n ó yá gbóhùn sókè Jagaban ẹ má bínú ó yá gbóhùn sókè Jagaban gbóhùn sókè má da gbogbo sẹ́tì mi ró mi báyò àyìnbó sálọ kẹ̀ Jagaban má sálọ náà ó òbòrò wa ló ti sálọ. Not it fast. Orílẹ̀-èdè Yorùbá ó lè dá dúró bá àtẹ̀gbọ́n kankan míì gbogbo alágbọ́ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá wa ẹ̀yin brothers mi 2 hours náà ni program mi so I'm gonna be winding down because àti ní 1 hour 32 minutes ẹ jẹ́ ká tútù gbọ́ díẹ̀ sí ó sọ clearly màá wá jẹ́ kí fídíò yẹn kó lọ ju ibẹ̀ yẹn lọ kó má dàbí àtẹ́ pé Koiki ó jẹ́ ká gbọ́ bí tó kù ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí. Yeah.
I'm coming. Tọkàn. Now, we will continue to be making use of this video throughout more of our programs as we go into. Yawa Modupela wa wana on confirm, but yes, Baba Tinubu, you said it that orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. So what has changed? What has happened in 25 years? Ebami be Jagaban, the current president of the Federal Republic of Nigeria. But somebody reminded Jagaban something yesterday. Nígbà tó ń ṣe dinner àwọn tó ń jẹ yàmú. Ẹni tó mọ Tinubu dáadáa, ó sọ títọ́ ọ̀rọ̀ fún, ó sàn kọ́ lójú, talẹ́ni náà ìyẹn Shehu Sani ẹ̀dàgbọ́n tó sọ. A day like this will not be complete. Now, ṣètìrí yàtọ̀ video 25 years ago àti nísìn, analog stage and digital one. This is why we are saying to you, do you want to remain in analog Nigeria or you want to move into a proper system where everybody will be counted and be represented? You are not represented in the present day Nigeria. If you like, pray for Nigeria, you are not represented. Later on, I post a video, one of the beautiful Redeemed Christian Church of God church I met in London, completely locked up. Nobody was there. Nobody's begging for food outside. Everybody has gone to serve the system and then come back and praise and worship during the week and the weekend. Church is not the reason why we want Yoruba nation. We want a Yoruba nation because our identity is going into extinction. Redeemed Christian Church of God ní London. Kódà àyàmíjà nígbà tí mo rí lórí street tó wà. Kò sáriwo tó fi ń disturb ará àdúgbò. The door is locked. Everybody has gone to work, do something. The pastor might be inside, I don't know. But from outside, I did not see ẹyẹ on a Thursday. Everybody's gone somewhere. Ẹ lọ sí gbogbo church in Nigeria lálẹ́. Ẹ má bèrè pé kí ló ṣẹlẹ̀. Let's listen to Shehu Sani here. The role played by the likes of Colonel Abubakar Dangiwa Umar, the likes of Chief Abraham Adesanya, Alani Akao Boshorun, and the likes of Fred Eno. Mr. President, even though the governor of Kaduna State removed me from the seat, I will always remember that he was one of those who stood for us when we were in prison. He was among those who kept the torch of freedom alive while many of us languished in the cell. Mr. President, I would like to draw your attention to this fact and this truth. The national anthem cannot unite a nation. A national pledge cannot unite a nation. A constitution cannot unite a nation. A nation is united by the ideals of freedom. A nation is united by equity and by justice. Many younger generations of today have not and couldn't know the sacrifice we have made to restore democracy to this country. It is important that we bring to attention to those who were not here in those days of the struggle. This democracy was not a gift given to us by the military. It was not a lottery that we won. It was a product of struggle and sacrifice.
There were people who were forced into exile, like the President and Commander-in-Chief of the Armed Forces, and the likes of Wole Soyinka. There were people who were sent to prison, like us. We're supposed to spend the first 15 years of our life in prison, but by the magnanimity of God, we were out. There were many who were dead. This democracy was a product of struggle. The Academic Staff Union of Nigeria made sacrifices. Nigerian media made sacrifices. The NUPENG, headed by the like of Frank Kokori, made sacrifices. The National Association of Nigerian Students made sacrifices. This democracy was a product of that struggle, was a product of that commitment, and was a product of that determination. Mr. President, you have a duty to succeed. If you succeed, you will share your glory because you came from the trenches, you came from that struggle, you come from that period of struggle. Mr. President, if you fail, they will say that those of you who fought for democracy have nothing new to offer to Nigeria. We will pray for you, and we believe that the reforms which you have taken, there is no doubt about it, you too have recognized the untold hardship and the suffering it has inflicted on millions of people. But we are expecting that at the end of the day, it will bear fruit, and people will rejoice and say that the sacrifices that they have made, the consequences of that reforms, was something that was worth all this trouble. Mr. President, thank you for the honor and the privilege, and do something about the Nigerian prisons, because they were the ones who hosted us in those days and in those dark days of the struggle. And in the last call, Mr. President, there are some people who are still in detention as a result of the NSAS protest. They were young people who were protesting for justice, for freedom, and for democracy. Any young protester in Nigeria today learned from you, because you were the father of protest in Nigeria. Do something about it. Give them the freedom. You taught us, you funded us to stand up and fight, so they are your children and your grandchildren. Give them the pardon. Thank you, and God bless. He funded it. Tinubu funded it. Tabani, Edawo, support Yoruba nation so that we can also push this struggle of Yoruba self-determination quest, which is different from their own agenda as they were fighting the military as at the time. Some of you that are wealthy, some of you that have the means, doesn't want to get involved because locally we don't need money. But that time, Bola Tinubu put money with so many other people to fund Nadeco and fight the military. This time around, Ijokpolo, Lawana Mafija, Teledumari Mafibiwalo. As I'm going to be leaving now, I would like to say thank you so much to everyone that have been able to join us at this particular day as we continue our quest and our right to self-determination, which nobody can stop. It does not matter whether Tinubu is the president or not. Tinubu cannot stop what the Yoruba people say they want. Let's listen to him again before we go again tonight.
was very clear. He was not mixing his word. There was no slur. It was perfect. He knew what he was saying, and it's entirely up to him to let everybody go their separate ways. This is an 8-minute. I will not play all that. I just want us to listen to it, but some other time we will play a little bit more of it. I have been sick of this problem. I have been sick of this controversy over living wage or minimum wage. And I believe that something is seriously wrong with the heads of many of our leaders. How can anyone who earns 200,000, 300,000, 400,000, 500,000, not to talk of people who earn 1 million, 2 million, how can they go to sleep in good conscience every day? How can they go to sleep in good conscience and come out to sit down in a boardroom to discuss the sustainability or otherwise of paying 60,000 to the poorest of workers? How can we go to bed and sleep, all those who belong to the elite, who earn 2, 3, 4, 500,000, 1 million? How can you go to sleep in good conscience, I say, if you still have any conscience? How can you go to sleep in good conscience and come out to be debating? I hear people on TV, I watch people on TV, experts, economic experts, corporate executives, government officials, who are taking home more than $1 million in a month. And they are there arguing that 60,000 or over will destroy the economy, is not sustainable. How wicked! You give 60,000 to a poor worker, a poor worker who may have a family of 2 or 3 or 4, for his feeding, for his accommodation, for his house rent, for his medical care, for his children's school fees. How wicked! How blind! How can we do that? And we think that God will bless our country. We think that it is by bringing a new national anthem for God to bless our country. How can you commit this crime against humanity? For me, this is a crime against humanity. Because the poor people who cannot afford to buy gari, I'm not saying they will buy that they are to buy sardine. I'm saying buy gari. Poor people who cannot buy gari. I'm not talking of meat or fish. Poor people are dying because they have no money to cure malaria. How can you go to sleep in good conscience? Those of us who belong to the elite, how can we go to sleep with good conscience and we are debating and we are discussing and we vote 500 million naira to meet and debate about paying 60,000 to the poor? My dear friends, I see this as a new form of apartheid. Nigeria is one of the most unequal societies in the entire world. A society where it's like the animal farm. A society where we have conspicuously rich people, people who are living in conspicuous consumption, and others who are in deplorable, dehumanizing poverty. If you have somebody in this country that takes home 1 million naira, I mean 1 million, I'm not talking of 30 million naira, 1 million naira in a month, and he can open his mouth to be part of a discussion about the poor getting 60,000 naira. I say anyone who earns up to 1 million naira in a month should keep his or her mouth shut when he hears them debating about taking 60,000 for the poor. More than 60 years after independence, we are running an apartheid society. This time it's not racial apartheid, it's economic apartheid. We are running an apartheid society of people of conspicuous consumption, flying in private jets around at government expense, people who are riding 4, 5, 6, 7 SUVs with pilot vehicles, chasing the poor out of the road, and poor people, you are debating, you are discussing, you are over 60,000 for the poor. You insult the poor by saying 30,000, and later you say 48,000, and now you say 60,000, and you pay more than 60,000, you come out with 62,000. You insult poor Nigerians,
I say there is hardly any society I know that is as divided as the Nigerian society. And a society that is so divided is just sitting on a keg of gunpowder. I have warned here before that the revenge of the poor is at the corner. The revenge of the poor is at the corner. I am not calling for it, but it will happen. No, you don't have to call for it. At least my people don't get the message. And the last one should be just an audio from one of our voice, if I can find it, because I gotta go now. I'm on meeting with me. I have to go and do the book reading before they make their way to the bed, and it's almost bedtime. So mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ́ máa tún wò mo kí yín, ẹ̀yin tí ẹ ń wò live mo kí yín, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ọba Elédùmarè lórúkọ Jésù Kristi kò ní fi wá sílẹ̀. Ẹ já gbọ́ ilé látọ̀dọ̀ brother mi níjọ́ Monday. Yoruba nation, Yoruba nation, Yoruba nation, Yoruba nation, Yoruba nation, Yoruba nation. Up olórí àwa. All gbogbo campaigners, lovers, dáwódáwó, sọ̀rọ̀sọ̀rọ̀, gbóhùn sókè. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ibi táwa ń lọ làwa ń lọ. Ibi kan làwa forí sí o. Tá a dẹ̀ fóhùn sí Yorùbá nation la fẹ́ o. Ìjọba Tinubu má waste time wa. Bàbá àwa rí pé ó ń gbìyànjú. Ìkọrọ ni gbogbo politician máa ń pa. Bàbá má waste time wa. Àwa ò fẹ́, we don't want Nigeria again. Àwa ò fẹ́ Nigeria mọ́ bàbá. Yorùbá nation afẹ́dẹ́ dúró. Oko ò lè jẹ́ ọba àti ọmọ kó má lálàá. Give us Yoruba nation. Stop wasting our time. We don't want regionalism. We don't want regional. We don't want regionalism. It's a wasting of time. We can't live with Fulani no more. They are dangerous people. They are criminals. They are bandits. They are kidnappers. They are troublemakers. They will never change, Baba. They will never change. We want Yoruba nation. Dissolve Nigeria. Nigeria must dissolve. It's a contraction. Okoeru. Okoeru. We stand where we stand. Yoruba nation. Yoruba nation. Not negotiable. Ẹni báwa bá yín ṣeré ni, a máa fariwo pa yín, a máa fohùn pa yín, ẹ̀yin. Yoruba nation, we don't want Nigeria. We don't want nomadic people. Nomadic people. Wèrè ló jẹ́ bẹ́ẹ̀. We don't want Fulani. Fulani cannot rule us again. Nigeria must dissolve. Nigeria must dissolve. Let Fulani hold their country in the north. Let Igbo hold their country in the south. Let South hold their country. Let Southwest hold their country. Àgbàlagbà, divide the nation. Divide the nation. We cannot live with crazy, nomadic, idiot people that killing us all the time. Thinking they are about to fucking rule. Koja. Esther Mashebe Mosa. Yoruba nation. Yoruba nation. Apakitoye. Abigbowo Osha. Agbogbo lovers. Campaigner. Sọ̀rọ̀sọ̀rọ̀. Abijaya. United Nations. We don't want Nigeria again. United States of America. We don't want Nigeria, we want Yoruba nation. Great Britain, European Union. We don't want Nigeria again. It's a scam. We want Yoruba nation. Yoruba kingdom. We are Yorubas. We are not Nigeria.
It's a foreigner name. It's not our name. We want Yoruba nation. We want Yoruba nation. Ẹ̀yin àní sinmi. Ẹ̀yin náà ní fojú kọrun. We want Yoruba nation. We don't want Nigeria. United Nations, United States, British, European, Asia, China, Russia. We don't want Nigeria. We don't want Nigeria in a strong time. We don't want Nigeria by sections of any fact. We want Yoruba nation. We are Yorubas of Yoruba nation. Thank you, my people. I love you all. Ijaya is my name. Thank you. Mo kí àwa dúpẹ́ Agboola, mo kí yín lẹ́ẹ̀kan sí i dáadáa pé ẹ káàbọ̀ sórí ètò wa as we are ending the program in 6 minutes. Mr. Oladele Christopher, mo fi tẹlẹ́dùmarè kí yín. Thank you so much. Bàbá wa, gbogbo ẹ̀yin engineers wa, Mr. Aminu Tajuddin. Since some goats are shouting one Nigeria, let them not listen. They will suffer till death. Minimum wage of 62,000 is not achievable. A bag of rice is more than 80,000. No water, no good road, no hospital. And that continue. Yoruba ni muke, Mr. Yawa Dupagbolani, do not sell your asset to Japa. Find other ways to do it without selling your asset. But if you have to Japa, please do so. Mr. Aminu Tajuddin is a zoo republic where human lives mean nothing. Also, Mr. Kirele Ebenezer, my baba, àwọn baba dada, amari gbogbo yín bá. You are saying exactly what this government is doing now and will be rubbish when the born to rule gets there. We can't futuristic what will happen because by their fruit you shall know them. Yoruba nation la fẹ́. Mo kí yàwá Motadun Adeyemi ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mr. Daudu Jamil, Mr. Koiki, you are a good mentor ready for what will happen in Nigeria. Otunla Temitope, good evening to you. Daudu Jamil, a beans is now 320 naira per cup. They were all stupid. Mr. Koiki, let us flag our Yoruba nation. Ilana Modua, we must be ready to fight it out. Omobolanle Saka, Mokin Yami dada, pẹ̀lú gèlè yín, gèlè ọmọlúàbí, gèlè tí Yorùbá dada. Yoruba nation all the way. Yoruba nation no going back last year, Dumare. Ẹ̀gbọ́n mi Oyèkánmi Julius Fakponda, Tinubu is a 419. Ìyá wa Modúpẹ́ Lawal, àwọn ìyá dáadáa. Wọ́n ní bàbá Tinubu, you said it that orílẹ̀-èdè Yorùbá lè dá dúró. Ẹ pín wa now. Mo kí àwa Dúpẹ́ Agboola ní Yoruba nation is the only answer. Ìyá mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn ní Yoruba nation la fẹ́. Ìyá wa Modúpẹ́ Lawal went further to say that the minimum wage in Nigeria should be 200,000 naira per month. If all the senators are sharing trillions, are we not in the same country? Enough is enough. Mo kí àmì Sherifat Ọlátúnjí mo tí rẹ̀ ẹran ọdún kí ló ṣẹlẹ̀ Sunday mà lọ́dún ẹ̀ẹ́dẹ̀ ní Koiki ẹ ti bá mi rẹ̀ ẹran kan síbi kan kí lọ gbé mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ jẹ́ ká wá sórí YouTube ká kọ̀ sọ pé thank you so much to all our listeners ìyáwá Fágbémilẹ́kẹ́ Ọmọbọ́lájí Abdullahi kọ́lọ́mbà fún àlàáfíà fún Ọlákúnlé onórtẹ̀wọ̀n díẹ̀ rere oh no more Africans Waris Jinadu ẹ̀ṣẹ̀gan bàbá mi Triple DRS Ṣẹ́gun Ọ̀nà Peter Sunday and also Mr. Clement all our Biafra Victor Olabamiwo and the rest of you that have joined us Babatunde Corel Silva Badmos Alomaja Ayodeji Sunday Bamishile Aziz Badeshere Easy Tony Ages Yawa Rebecca and the rest of you I cannot mention Iya Babawa Aziz Moki gbogbo ani gbogbo Ìbàràpá títí dé gbogbo ibi tẹ́ bá wà Bishop Adesina Ìyáwa Bọ́lámi Bọ́lájí Adéyẹmí Jimmy Koya Ìṣègùnì Ìyámi Ọlájírè Coca and also Omitola Kẹ́hìndé Ìyáwa Ṣadé Ọlọ́tọ̀ni. Anyone can fall. Let us focus on Yoruba exit from Nigeria. Jeffrey Onyekara said, great job Koiki. Remain proactive, strategic razor and remain focused. Ìyáwa Bọ́sẹ̀dé Lamid Adesina Adeyemo, our bishop. Thank you so much to each and every one of you and every single one of you that I couldn't mention, but Babi Oyeronke Olaniyan, thank you so much. Benga, BYG, Ayawa, Baba Emmanuel, and Oladimeji Oyeyemi. Cast Gold, it's been a while. Just Reason, thank you so much. Timitokbe, many of you out there. My brother Yemi Fatoki, Ismaila Bakari, Mulatiloka, we found more Unisio. Yawa Nike Oluwole, thank you so much. SB Design, Joseph Bayo,
I think I've done so much. Ajiboye, Najimo, Sangolola, Adeniji, Ganil, Last Man, Silver Badmos, Adegoroye, Okpayemi Adesa, and on the backup channel, Ijaya, thank you so much, my brother, and the Safety Domain, Brilliant Talk White Lion. They come out to dictate for the people who are the governors. Ask before they are taking their position. And on that note, and the rest of you was still Taiwo, Akim, Salami, Ogundele, Kodri, Ogumola Biodun, and Ifagbemileke, Kendi Olatunji, and the Yawamudukpo Lotu, and Bugbanita on Instagram, Matthew, on Nocheta, and all the Koikimedia team. And likewise on the Mixer, Allahu Baba, and Akin Games, many of you that have joined us, I couldn't mention your name, and the rest of you, Yawa, Yabo Lubumi, and many other, Mustafa, Salami Benga, Aziz, Ramoni, Samsudin, Atente Buruwa, Igbata Silorieto, Yami Christina Bamidele, Yaudua, Smooth Samson, Mr. Sunday Amo, thank you so much. And to many of you that I am Soupy, Tokyo 778, I gotta go now because my children are waiting for me for the school book to be read to them before they go to bed. Iṣẹ́ wa fún lẹ́wà, forí ilẹ̀ ibi wa, kágbéga, faleri, ìgbàgbọ́ wa ni pé, bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, kájọlá, ìṣọ̀kan àtòmìnira, ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú, fọ́pọ̀ ire àtòhun tó dára, ọmọ odò àdìdé, bọ̀sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Remember to follow us on all our platforms. Gani Oloyede Moke, brother me, Abiodun George. Thank you so much. I cite you there. Thank you for the love. Eban Kelmoina, happy birthday. And also, Bamisha Yowola, sister, daughter was 10 years yesterday. Moke Oloyegan, each time we call in, is always there for us. The family are still waiting for justice for Bamishe. But yesterday, Oloye was able to say happy birthday to the elder sister daughter that is 10 years old. Bamishe died without leaving a child, but we continue to remember that our parents are still alive. Sanwo-Olu, get justice done to many of the people that are asking for justice, including justice for Mohbad. And on that note, my name is OLAYOMI KOIKI. Shout out. Bye for now.